We know the police force, we be IG. We should bring back every policeman we don't retire, make them come with good roadblock. King of the police officers. I don't turn Nigeria police to Yoruba police. Somebody go dey police 40 years, no go come out. How do other people make progress in the police? Others should grow. Ó dá o ọ̀rọ̀ Sowore proverb rẹ̀ òwe rẹ̀ ni mo fi kí yín káàbọ̀ sínú abala lérèfé lónìí ayọjú lójú fèrèsé ni o lórí ọ̀rọ̀ Sowore tẹ́ gbọ́ tó fẹ́ dàbí òwe àwọn kan ní ọ̀rọ̀ tó sọ tó fi tún mú nìyẹn ṣùgbọ́n àwọn ọlọ́pàá ti jáde wọ́n ní kì í ṣe ọ̀rọ̀ tó sọ tó fi tún mú nìyẹn a jẹ́ wípé àwa Yorùbá lárógbò lọ́wọ́ Sowore torí wa lóhun àti IG ọ̀gá ọlọ́pàá ó ti wà nílé ẹjọ́ kí ló tún kan wípé Yorùbá náà fi ṣe ọ̀gá ọlọ́pàá Yorùbá ṣùgbọ́n yìí kan láwá sọ ẹjẹ́ àsọ tí àwọn ọlọ́pàá sọ wọ́n ní Udeyin tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà ló wá fi léde wípé lóòótọ́ mú Sowore lọ ilé ẹjọ́ sì ti ní kan béèlì ẹ̀ ṣùgbọ́n gẹ́gẹ́ bí òfin pé kó tó lè míìtì béèlì kó tó lè míìtì ẹ̀ pé àwọn ó dá padà sí ibi tán ti mú wá pé ṣe mọ́ làwọn mú wá bẹ̀ pé n tán pè ní caveat di kíní kó ṣàṣe bóyẹn wípé until the bail condition is met pé tó bá ti meet condition bẹ́ẹ̀lì ẹ̀ àwọn fi ilẹ̀ pé kò jù wà náà lọ mo ní mi ti rò pé wọ́n kò bára wọn wọ́n sọ wípé torí pé ó tún bú ọ̀gá àwọn ni ìyẹn fídíò tá a kọ́kọ́ play ṣùgbọ́n mi ò tí ì mọ̀ tí Yorùbá gbà lọ́wọ́ Sowore o ó pè ní illegal IG àwọn èèyàn bọ̀ pé ẹ ti gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ kí wàá tún ní ọ̀rọ̀ wípé torí pé ó jọmọ Yorùbá kí ni Yorùbá fi ṣe Sowore anyway akànnì àfihàn bẹ̀rẹ̀ ní kẹ́lẹ̀ mọ́ tó sọ ọ́ ẹjá wa lọ sí ọ̀dọ̀ Nnamdi Kanu náà ìkànnù àwọn ọ̀rọ̀ tó ti sọ tẹ́lẹ̀ táwọn èèyàn pín kiri wípé ẹgbọ́n tí Nnamdi náà fẹnu rẹ̀ tó fi jo àdó olóró lẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu rẹ̀ já mọ́ sọ ọ̀rọ̀ ẹnu wa nítorí ọjọ́ iwájú kó mọ́ rè dúró dè à ọ̀rọ̀ máa ń ṣáájú èèyàn rè dúró ni o bus stop tí ó sì ti dúró ò ní expect yẹ ẹjá fi kọ́gbọ́n ni o àwa ò fi castigate yẹ o a sì kàn má gbélébù inú wa ó dùn ayọ̀wọ̀ òkun à ń gbàdúrà fún kọ́lọ́njì ó múrí bọ́ Sowore náà kò múrí bọ́ ṣùgbọ́n àṣeélẹ̀ làbọ̀ àbá. You must come out to support what you're doing. But I'm very confused. Did you make mention of you when you need arms and not arms? Yes, yes, I did. So I really need to understand. That the best way to defend yourself is to be armed. Because Boko Haram is everywhere in the zoo, police in the zoo, army in the zoo, navy in the zoo. Have you ever thought about the effects of what we're trying to fight? Is it possible for the concern to be addressed objectively? There will be blood moon this year because after this year we're going to be free no matter what happens. Because if we don't get the effort, everybody will have to die. Simple as that. And you mentioned guns, you mentioned arms and ammunition. If I go to Nigeria and I've already identified and made myself known, and I get arrested to fake treason, what are the modalities you put in place? What I can say to you is that you can never ever be arrested. ẹ jẹ́ àpò ń bẹ́ẹ̀ ọlọ́gbọ́n ni ó yẹ òmọ̀ràn ni ó mọ̀ ó kọ́ mọ́ sọ pé akórira rẹ̀ ẹ jẹ́ àdékìtì níbi tó ti kó àwọn kan jọ àwọn olóṣèlú ìsà àṣírí wọn sàmọ́ tú síra wọn lọ́wọ́ ó sì mọ́ tú sàmọ́ aráàlú náà lọ́wọ́ àwọn bámbíàlà sírí ààbò àwọn ọmọ haúsá náà rèé kó jọ wọ́n sì láwọn kó àwọn ọmọ Yorùbá jọ ẹgbẹ́ òṣèlú kan rèé o wọ́n sì ń bára wọn fà wọ́n ẹ wá débẹ̀ wọ́n ń sa haúsá àṣírí bá tú. We support power. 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 We support. wọ́n gbọ́ tí kan ń pe wáyọ̀ Allah we support power wáyọ̀ Allah ní sọ wọ́n wá fi placard wọ́n fi block ojú gbogbo ara àwọn ẹ̀rí àwọn olóṣèlú yín nìyẹn irọ́ ń parọ́ fún àwọn òpùrọ́ tẹ́ expect kan tún lù sèré jẹ́ kó ń bẹ́ ẹ jẹ́ àdéhùrò nsòkè wọn láwọn Lagos State tún ti bẹ̀rẹ̀ o. mo lérò pé wọ́n ti jẹ́ kógun wọn mí ni ṣé wọ́n ti níwọ̀n ní wọlé mọ́ wọ́n ti dáwọ́ rẹ̀ dúró wọ́n ní Sanwó-Olú ti pè wọ́n àwọn wo ló tún wá kọ́lọ́pàá wá tó ń fẹ̀sùn kàn wípé wọ́n yin tajútajú lu àwọn aráàlú wọ́n ní wọ́n ti ẹ̀ ń kọjú ẹ̀ sí wọn bí ìgbà tó ń fi tíágàsì tágẹ́ẹ̀tì wọn wọ́n ní kì í sókè náà yìn sí. Look at what Lagos State task force are doing to us. We resist. We will stand our ground. We are not to record. God, we will resist. We will stand our ground. Lagos State government cannot take our land. So
comrades, it is either we shut down Tomiland Bridge again or these people leave our lands. Because the last time the commissioner of police promised that they are leaving, now they are coming back one by one. It's either we shut down Tomiland Bridge again or these people leave our lands. They are met with massive resistance. These are the people. They are saying no to land grabbing. Ó mà ṣe o fún àwọn mẹ̀kúnnù yìí, wọ́n sì ti wá tòjúbo lóòṣà lọ́wọ́ báyìí. Oko bàbá ẹni tí ó bọ̀ wọ́n tún ti òjé mi ìbọ̀ wọ́n lọ́wọ́ ní 2027 àwọn náà tún dìbò fún wọn. Ẹ jẹ́ á kó ń bẹ́ o, ẹ jẹ́ á wá dé ọ̀dọ̀ Ọpẹ́bolo. Ó ń jọ bí ẹni pé Ọpẹ́bolo yóò gba àràdá mọ́ gbogbo àwọn gómìnà yòókù lọ́wọ́ o. Ọjọ́ wo ni àná náà ni là ń sọ̀rọ̀ dúróònù tí gómìnà Borno tó ní àwọn agbésùmọ̀mí pé dúróònù ń lò. Àṣé Ọpẹ́bolo gan-an àṣó ti lè ra dúróònù tó fi ń survey gbogbo surveillance ní í ṣe káàkiri báyìí gbogbo inú igbó ibi tó bá ti rí bandit kankan ibẹ̀ náà kàn án mọ́. Abẹ́wà rí báyìí àti ìrí kan bẹ̀rẹ̀ sí lo drone lẹ́kọ̀ọ́ wọn ló ń lẹ̀ Yorùbá kankan. Ẹ̀ńtà lóhùn rẹ̀ ń gbọ́n rèé o, action rẹ̀ ò gbọ́n o. Ọpẹ́bolo to the world. Guys, just drop a word of prayer for that guy. Now the drum don't they show them for computer. Go see them. Don't they show them, they direct them. See the arrows here and the guy they see. And that guy is lead that squad. Combination of soldiers, police, the drum. Now they see them. Ó náà lẹ́gbọ́n yẹn combination of jazz ogun wọn náà dira lọ àwọn ọlọ́pàá náà lọ wọ́n sanwó gidi fún wọn wọ́n fún wọn ní incentive orí wọn yá láti ṣiṣẹ́ kò dàbí àwọn ọlọ́pàá tán fìyà jẹ wọ́n wá expect kan rí ìgbébọn lòdì san bandi tí ẹ já kó ń bẹ́jàre inú Ẹdó náà la ṣe wá arábìnrin tá a mú wá fún yín lọ́jọ́ sí tó ń rawọ́ ẹ̀bẹ̀ sàráàlú wípé àwọn ajínigbé ti fẹ́ pa òun àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o ó ti gba ìtúsílẹ̀ o wọ́n náà sanwó ní o ransom ní o wọ́n sì ní Davido náà dá sí tọ́lọ́hún. Shall I tell you say your pikin go come out today? Yeah, you tell me you try. She came out. God go help you. Nah, assalamu alaikum go thank you. Assalamu alaikum. Assalamu alaikum. Assalamu alaikum. Assalamu alaikum. What do you do me? Assalamu alaikum. God go bless you. Bye-bye. Ó dá o ẹ jẹ́ kó ń bẹ́ àsàlámù lẹ́kún wà lẹ́kún sàlámù arámọ́túnlẹ̀ wà báràkà tún ńlá ṣe fún wọn nígbà tá a dé kó o. Ṣùgbọ́n wọn rojú ráyè dá wa lóhùn orin àlùtà náà ń kọ́ wa ní kí ló ṣe yín tá ń yàn yín jẹ. Wọ́n ní orúkọ àwọn ni drive to own partners wípé iléeṣẹ́ move company nọ́mbà ṣiṣẹ́ wípé àwọn gba air purchase ni wọ́n ti sọ wípé kàn wọ́n sanwó díẹ̀díẹ̀ drive to pay àwọn sì ń sanwó èlé pé àfi bí ó ṣe kù ọjọ́ péréte kàn sanwó mọ́tò tán náà bá gba mọ́tò lọ́wọ́ àwọn. My remaining balance to own the car, it was no. And instead of me paying 9 million, the money was doubled to about 17 million. So why do you have to increase the daily remittance and then increase the balance and to pay? We called them to at least explain to us, and we're told things are expensive in the market and all of that. So that is the agreement of the management. Okay, so do we have a say? They said no, we don't have a say. We are struggling to pay commissions to Uber. We're struggling to pay the remittance. The roads, everything tells on these cars, and we work throughout. We get fatigued. We are being asked to work more than the global recommended hours for every individual. People work 8 hours on the daily, but we are asked to work 10 hours on the daily, sometimes 12 to 14 hours, because we need to meet a certain number of trips. Other people are allowed to drive however they wish, what time they want to work, but we are being mandated to do a certain number of hours and trips on Uber app, which is not comfortable with us. We pay some certain amount of money for HMO. We are eligible to HMO, but over the period of 1, 2, 3 years that some of us have spent, this company Move has actually seized this money from us, and they don't even enroll HMO for us. Instead, they pay back to those who fell sick and died in the process. They recovered their cars. And the annoying thing when I saw the remittance is that they still increased the cost of HMO that drivers pay for, which they did not enroll for them. The MD responded. He said that money was channeled to repairs of our vehicle. It is not true. Most of our drivers use their personal money to repair the accidental cars that they promised us that it is new car. We use it and they were not refunded for it. Based on our contracts, we are partner, we are not employee. Surely the contract says it can be revised if there are circumstances. But in this case, I am paying 7,000 naira, my colleague is paying 9,400. There are certain amounts within that amount we are paying that they are supposed to be using to do servicing on our cars, which they fail to do it. I know how much I spent on my car last 2 days ago. I spent roughly 70,000 naira. I visited Ojota. They are locked. I spent that money. But yet they will not refund me that money. So all this money has been something they have used to extort people. And in this case, I am begging Union and I am begging NLC for this, that they should please come to our aid. It is so obvious that they want to use this medium to recover cars. This is not the first time it's happening. This is another time it's happening, but the first time in my own set.
Please, we need your help. All human rights activists, we beg you to come into our help. If not, these people have started implementing, they've started recovering cars from us as a result of imposing that we pay the amounts that they want us to pay, which is inconvenient. Most of us make, after we make 60,000 naira in a day, what we go home is less than 6,000 naira. Uber charges more than 25%. Likewise, they are charging 18%. And at the end of the day, what are we now working for? Some of us have kids, we have responsibilities. Call them to order. They've started recovering car in a very brutal way. In a very brutal way. I have a phone number that I can call if it's even allowed. This person called to say, I am feeling sick. 2 days later, Move showed up in his house and recovered that car. This guy paid for HMO. If he dies today, there's nothing Move will do about it. In fact, right now, I'm sure you capture some of our drivers' wives are here to also share their feelings. Ìyá kì í ṣomi ọbẹ̀ bàbá mọ̀jẹ̀ ń jìyà. Gbogbo ọ̀nà náà fi ń fi kó bí owó wọn ìyà fún ọmọ Nàìjíríà. Ibi tó tún ti ń rí oúnjẹ òòjọ́ wọn jẹ. Wọ́n ń dàyà kọ́stíárìn lójoojúmọ́. Kéèyàn tó ṣiṣẹ́ pa 60,000 a day Nàìjíríà. Mọye ẹ̀jẹ̀ àtomi tí ó ti lò. Ẹ jẹ́ àkóńbẹ ẹ jẹ́ àdọ́dọ̀ Davido. A ní adúpẹ́ lọ́wọ́ Davido ní o. Ìkànnú àwọn ọmọ rẹ̀ tán bá ṣiṣẹ́ ló gbé jáde o tó ní 20 million tán fi gba ọmọbìnrin tán gbà lẹ́lẹ́dó tájínigbéjígbé wípé Davido dá ń bẹ̀ ṣùgbọ́n àwa ò lè confirm ẹ̀ fún yín bóyá lóòótọ́ ni bóyá rọ́ ni o ṣùgbọ́n mo mọ̀ pé Davido lè mọ chase clout. Mo ti ẹ̀ gbọ́ pé France ló wà òun àti Obi Cubana Priest pé wọ́n ń jẹ tọ̀ìtọ̀ì lọ́dọ̀ president wọn ní France. Mo ní nẹ́tíwọ̀kì wọ́n ń gbòòrò sínú. It's a good thing. Negotiators? Yes, sir. Which neighborhood? Neki, Ikoyi, VI. Madam, thank you so much, man. Hello. Oh, hello, how are you? It's my wife. Ọ̀rọ̀ ẹjẹ́ conference o, ẹjẹ́ adé orí ọ̀rọ̀ tí ń já rìnrìn pẹ̀lú rìsọ́fù tí ààrẹ Tinubu ṣe gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe sọ nínú ìwé Kọ́ríńtì kìíní ẹni mo tún wọnú bíbélì lọ. Àyà mi ó yá kà síwájú Kọ́ríńtì kìíní orí 13 ẹsẹ̀ 9 dé 12. Ó ní we know in part and we prophesy in part, but when that which is perfect is come, that which is done in part shall be done away with. Ẹ wò àṣírí ń tú in part ni mo ń gbé bàbá kan bọ̀ sí nkàfí ń jọ bí ẹni pọ́n náà ti fìgbà kan wà nù iléeṣẹ́ ológun rí hàn náà wá ń já wá sí wípé tí àwọn ológun ń sọ wípé there is lapses nínú ọ̀rọ̀ kù tán náà ń gbé jáde ń jọ bí ẹ pé kíní ti ń dòótọ́ o. Bẹ́ẹ̀ náà ní tẹ́ bá dénú àkójọpọ̀ ròyìn lónìí àṣé wọ́n ti rán àwọn kan àwọn lawmakers àwọn aṣòfin yín kan wọ́n ti rán wọn lọ USA wọ́n jẹ́ wa lábọ̀ wọ́n sọ tí USA sọ ṣùgbọ́n nínú àkójọpọ̀ ròyìn lẹ́ẹ̀tì gbọ́n yẹn wọ́n ní USA ní ààrẹ Tinubu ṣe nǹkan kan lórí insecurity as of April nínú ọdún yìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún fẹ̀sùn kàn àwọn ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà wípé wọ́n ń pa àwọn citizen wọn ni pé wọ́n wà professional. Wọ́n ní language tán lónìí yẹn. Bá ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ nú àkójọpọ̀ òròyìn kan nú àwọn lawmakers yín ló sọ̀rọ̀ yìí Daniel Ozegwegwe àbí kí ló kọ rẹ̀ bá ń bẹ̀sà ṣùgbọ́n lórí eléyìí báyìí à ń gbé Sìnkàfí ìbọn yóò sọ̀rọ̀ wípé n tó fa promotion pé ààrẹ olóògbé Buhari ló ba nǹkan jẹ́ òun ló ba ìlànà jẹ́ ó da ètò rú wípé ńgbà tí Burantai tó jẹ́ CDS láyé ìṣèjọba rẹ̀ pé ó ti fún ní elongated time jù. Mo ní wọ́n lò ní àjẹ́ndà mú Fúlàní ní òun náà lò fún olóyè kan ti yọ ó ní àṣẹ àwọn ọ̀gá ológun tó yẹ kó ti gba promotion tó yẹ kán ti dé post àṣẹ ti pọ̀ wọ́n ti pọ̀ ara tí Sowore náà ń pariwo lé lórí tó fi ń pe IGP ní ìlẹ́gà ó ní wọ́n elongate Burantai gbà náà ní olóyè kan ti kọ́ ti táìmù ẹ̀ kẹ́lòmíì ti gbà ó ní ara tó wá fà á ara tó ṣẹ́kù lẹ́nìyẹn tó ń fa wípé wọ́n ń ṣe exam promotion táwọn yẹn fi ń yarí tó fi fẹ́ di ọ̀rọ̀ kù. Ẹ wo àṣírí ń tú in part ní tó jẹ́ kí n kó ti bíbélì nù só ti yé ẹja gbọ́rọ̀ lẹ́nu ẹ̀yin bó rẹ̀ o lọ́ tààràtààrà o mọ̀ gbọ́ bí ìgbà tábà sáà ń ṣe ìbò ní ṣùgbọ́n ẹ bá ń fòye gbé ọ̀rọ̀ rẹ̀ clear ju ti ará ọ̀run kéékèèké Wike ọ̀rọ̀ rẹ̀ clear ju ti Wike lọ. It was stipulated that service chiefs have tenure of 2 years, and it is the discretionary powers of Mr. President to extend the tenure of the service chiefs. So the previous administration of President Muhammadu Buhari have violated or breached the tradition of the appointment of the service chiefs, which he granted extension
to other service chief and other service chiefs, which has stagnated the promotion and elevation of some military officers. So if you look at the appointment, the new chief of defense staff, he is cost 39. The chief of army staff is cost 41. The chief of naval staff is cost 40, and chief of air staff is cost 40. So with this appointment of the new service chiefs, it is a way forward. It is also commendable and remarkable because it will give way for other military officers to be elevated to the next rank or to the next offices. But the military hierarchy has denied an alleged coup by some officers in the army. Now, could this be the reason for this shakeup? Yeah, you see, there is a allegation of a coup which have failed woefully. And looking at that, there is a negligence of duty and lack of proper supervision and monitoring. If there is a proper supervision and monitoring, I think the junior officers who were alleged to plan a coup against the democratically elected government, I think that's not aroused. So there is a negligence of duty, lack of supervision and lack of monitoring on the part of the first immediate service chiefs. People take Tinubu for granted. I'm one Nigerian who don't take it for granted. If you're dealing with Tinubu and you're sleeping, you must have your two eyes open. Because if you know, as governor of Lagos State, there was nothing 8 years of Babangida, Obasanjo, that was not done to take that state from him. There was a time PDP took the other 5 states and he fought back again in the second election and took them back. He was the only governor who survived PDP, Obasanjo in the Southwest. People tend to forget that because we all have convenient amnesia in this country. He's a man I don't take for granted. Today is Saturday, 25th day of October 2025. I just came out from DSSS now with some of my colleagues. Here we went to see Master Mechanic. So, and as you can see, that when after the sitting on Friday, he was brought back to DSSS. So reaching there, one DSSS officer attacked him. One DSSS officer attacked him. That's what he told us. So, and we said, okay, since it's like this, there's every need for him to draw attention to that incident to the court on Monday, when the matter will come up for a hearing. So you should let the court know, because we have consistently applied that he should be remanded at a correctional center where he will have an adequate time and conducive environment to prepare his defense. Now that the court went to the DSSS and they attacked him, and he has been mentally tortured, he was sad. And this is somebody who wants to go and enter trial, enter defense on Monday. So just to update you people, and we have also told him what to inform the court about. This message now for the president of Nigeria, President Bola Ahmed Tinubu. Today na the day when they say the woman when you give birth to your children, when they look up to today, now the day when she dey serve God. And this message comes from the lineage of Christ. Look at me, I'm a traditional person. I was born in a lineage of Christ. I'm a Christian by birth and I'm a traditional person by blood. See, if you know you have the power to share this country, like by letting the North go on their own way, let the South go their own way, it will help you. Why I'm saying this? When the eye cry, the nose also feel it. This message come this morning on Sunday, 15 June 2025. It's not a joke. If you ignore it, the eye will cry and the nose will feel it. You will think you are a Muslim. When the trumpet sounds, the trumpet of the war that will happen in this country, a silent war that will be more dangerous than the one people are seeing shouting, they think they have seen anything. No one has seen anything yet. When the trumpet sounds, this trumpet of a silent war sound, you will feel it. Nobody will be able to leave this country. Even if you have private jets, you will wonder why you will not be able to move. It will affect everybody. This war is against the South. As I'm saying this, I have a flesh in me, but there's a spirit in me. I was forced to say it because if I did not say it out, I will face the consequences. I'm facing the consequences and also allow my people to go down more than the way I'm saying.
It's the same thing. If you love your own children, because, like I said, even if you have a private jet, you will not be able to move. They will track you down. I am saying this from the spiritual world. Something that will happen in real life. Save your country. I know the people don't love you. I know 90% of people don't love you, but this is not about country. You cannot rule yourself alone when the people are down. Let the sad go to the home, go to their home, and let the north go back to their home. If not, the water that touch the eye will flow and find itself around the mouth and the nose. This particular message is for Bola Ahmed Tinubu, the President of the Republic of Nigeria. I have said it. I pray to Almighty God. May you see it and understand language, because you are an old man. And old people, when you tell them they have words, they use their own sense to complete it. This is my message. I did not create content today. I did not create this particular message as a content. It's a message of something that will happen. I don't know if it is possible to separate what is called South from North. Separate South from North. Separate South from North. Separate South from North. If not, from now till like 10 years' time, the person that have this prophecy when he was a president will remember and regret it, even if he's not around anymore. The people that are supposed to advise him to do it will regret, because everybody will go down. End time is coming to the country called Nigeria. End time is coming to the country called Nigeria. And this end time, human being like you and I will use their own hand to work the end time to come to pass. A message, a message, a message. Not for one state, but for the whole country. ó náà lẹ́tí gbọ́ yẹn o, ó sọ dáadáa kò sọ dáadáa, ó jágere kò jágere, ó make sense kò make sense, nǹkan kan lèmi rí mú ń bẹ̀ ìkìlọ̀ fún Ààrẹ Olódòdẹ bó ṣe máa ń rí nu o. ó dáa nínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ẹ wo ẹjẹ́ àṣekùndùsì gbòsàgbòsà bíi méje ẹjẹ́ àgbẹ̀ fún iléeṣẹ́ ológun lọ́tẹ̀ yìí. They went, they saw and they conquer o. ẹ mú ròyìn kan wá fún yín ní àná àbíjẹta kọ́ ni tá a fi irinṣẹ́ nǹkan ìjà olóró táwọn ológun láwọn gbà lọ́wọ́ àwọn àtìláwí. tá a sọ wípé wọ́n kàn ń fi irinṣẹ́ ìjà olóró hàn wá ní àròkọ àwọn tán náà pa. ẹ wo àti rí fọ́nrán bẹ̀ àti rí ẹ̀rí. ẹ mọ̀ pé àwọn ò lè ṣe ká receipt la mọ́ béèrè fún. Òkú wọn náà ń wọ́ ọ lọ yẹn ní tuurutuuru. Arákùnrin tó sì fi léde ó wà lára àwọn tí máa ń ṣe kọ́ńtẹ́ǹtì fún iléeṣẹ́ ológun tó máa ń bú wọn gan. In fact ìgbà tí mo kọ́kọ́ rí tóun náà tún gbé jáde mo ní yes àtúnrí confam ó di confam méjì. Òun náà tún gbé jáde òun náà yin iléeṣẹ́ ológun ẹni tí ò yìn wọ́n rí tó yẹ pé ṣe ni máa bú wọn. Mo ló tiẹ̀ dá bẹ́ẹ̀. Ó kó àwọn bandits àwọn agbésùnmọ̀mí náà ń wọ́ tuurutuuru lọ́kàn gbogbo nǹkan gbà náà rè lọ́wọ́ wọn. Ẹ wò ewu tán wá fi kojú wọn. Bó ní ò bá ṣe dùn tó ká mọ rí irú ẹ̀rí báyìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá láwọn pa àwọn Boko Haram ká sì mọ rí ẹ̀rí. Àwọn èèyàn ò mọ gbẹ̀rí wọn jẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó dá ẹja wá lọ sínú ìròyìn táwọn fi káde gbogbo abala lérèfé lẹ́jà dé ìpínlẹ̀ Imo níbi tá a ti rí fọ́nrán kan tí wọ́n ti arábìnrin kan tí ọkọ rẹ̀ kú wọ́n tì mọ́nú ọkọ̀ gbókùgbókù ambulance òun àti òkú ọkọ rẹ̀ tó wà nínú pósí. Wọ́n wá ní wọ́n ti wẹ ọkọ rẹ̀ omi yẹn náà bá gbé fún pé kó gbé mu pé traditional wọn nù wọn ni pé òun ló pọkọ rẹ̀ tí ìbá sùn ló pọkọ rẹ̀ pé kán proof ẹ̀ mú ti ẹ̀ gbọ́ pé wọ́n máa ti àwọn kan gan mọ́ inú ilé pẹ̀lú òkú ní òhò wọn lọ́jọ́ méje àwọn kan ní 21 days náà fi máa tì wọ́n mọ́nú yàrá kan tán ní yọjú síbẹ̀ tí ì sì ṣe ilé tó wà láàrin àdúgbò ilé tó wà nù gbó náà máa lọ tì mọ́ wọn á fa orí ẹ̀. Mo ní irú àdánwò wo ni wọ́n kóra wọn sílẹ̀ kìíní èèyàn bá ti lọ ó ti lọ́ǹtì ẹ̀ nìyẹn. Ọlọ́run mọ̀ sí èèyàn pa ni o ó para rẹ̀ ni o àbóhùn ló gbà kàn pa òun Ọlọ́run ló fọ ewé ìjábọ̀ lára agi kọ́lọ́run mọ̀ sí nítorí ẹ̀ la ṣe ń pariwo mọ̀jẹ̀ kan pọ̀ ògbìyànjú o. Àmọ́ bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí gómìnà wọn ní ìpínlẹ̀ Imo tí lóun ó tojú bọ̀ o òun ó wo ohun tó ṣẹlẹ̀ òun fẹ́ ṣèwádìí pé irú barbaric approach of tradition wò lélẹ̀ kùdìẹ̀kùdìẹ̀ mọ̀ pọ̀ nù tradition tá a bá ní ọmọ tójú bọ̀ kùdìẹ̀kùdìẹ̀ pọ̀ ńbẹ̀ tó yẹ káwọn baba ńlá wa ti ṣàtúnṣe sí kò sí tó burú nínú kéèyàn mọ̀ ṣàtúnṣe àmọ́ wípé ọ̀làjú mọ́ fẹ́ bà nǹkan jẹ́ ṣùgbọ́n oore tó wà nù kéèyàn mọ̀ ṣàtúnṣe sáwọn nǹkan kan ó pọ̀ gan-an gidi ni.
She's talking too much. Ó náà lẹ ti rí yẹn o, àwọn aláṣẹ alákòóso ìjọba ìpínlẹ̀ Ìgbò wọ́n ti dá sí o. Ẹni tẹ́ rí tán gbá lójú yẹn wọ́n ní ara àwọn ẹ̀gbọ́n ọkọ tó kú tó ti ń na ìyàwó ẹ̀rí ìyàwó ní ìsìn tó gbọ́mọ dání tán ní kó máa mu omi tán fi fọ òkú wọ́n ní wọ́n fọ́ọ̀sì ẹ̀ mu ṣùgbọ́n ẹni tán rí tán gbá létí tán fà lásán yẹn wọ́n lára àwọn èèyàn àwọn ọkọ ní gbogbo ẹ̀ láti dojúrú bí ẹsẹ̀ télọ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ wojú ìyàwó náà lẹ́ni tán fìyà jẹ mí ò mọ̀rú bàbá rí kìíní báyìí o káwọn èèyàn sì máa gbé in the olden age gbà táyé ti lajú irú ọpọlọ ga o. I'm commenting again, but this small girl commenting don't make it. The widow is saying that also random money I can see. Boy, and with let's bury the best. That's the most important. Let's man, you got to do what I can. You did, and then maybe you're this. Okay, man. In fact, bá a ṣe ní Yorùbá ṣe kí ní tó èmi ò gbọ́ rí o pó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá rí o n ò gbọ́ rí o wọ́n lè wà á mọ́ béèrè nǹkan àbí kán mọ́ lọ ní wọ́n ń rókù o ṣùgbọ́n pé wọ́n wà á mọ́ ga ìyàwó lóògbé lọ́rùn bẹ́ẹ̀ yẹn wípé tradition kan ni èmi ò ní àwọn ẹbí náà àwọn ẹbí ọkọ náà mọ́ fojú ìyàwó tó bá wà ńlẹ̀ rí o ṣùgbọ́n kì í ṣe tradition ni mò ń sọ ní ìsìn mi ò rò pé irú tradition wà ńlẹ̀ Yorùbá mi ò mọ ìyàtọ̀ láàrin àwọn ẹranko Fúlàní yẹn àtàwọn eléyìí mi ò mọ ìyàtọ̀ lójú ayé wọn wọ́n ń fi ìyà jẹ obìnrin wọ́n ròyìn wọn lẹ́ Ìgbò obìnrin wọn ò gbádùn wọn rí wọn ìjẹ́ kán ṣiṣẹ́ wọn ìjẹ́ kán lẹ́nu ọ̀rọ̀ nínà sáá ni ọkọ tún kú báyìí nínà náà tún ní ẹbí ọkọ tún bẹ̀rẹ̀ sí í na ìyàwó yẹn bóògùn yín bá dá yín lójú ni kílẹ̀ ń nà fún ẹ sọ̀rọ̀ tẹ́ ẹ ṣe dandan ní ká ẹ mọ́ fún lómi òkú mu nírú tradition burúkú wò lélẹ́yìí. àwọn retí tí ìjọba ìpínlẹ̀ yìí mò ń ṣe o wọ́n ti láwọn ó tójú bọ̀. Àwa tó dúró d'Olúwa, àwa tó dúró d'Olúwa, a ó tún agbára wa ṣe o, a ó tún agbára wa ṣe o, a ó fi ẹ̀fọ́ kébí ìdí, a ó fi ẹ̀fọ́ kébí ìdí, a ó sáré kì yóò sì rẹ̀ wá, a ó sáré kì yóò sì rẹ̀ wá, a ó rìn àrẹ̀ kò ní mú wa, a ó rìn àrẹ̀ kò ní mú wa. Àwa tó dúró d'Olúwa, àwa tó dúró d'Olúwa, àwa tó dúró d'Olúwa, àwa tó dúró d'Olúwa, àdúró d'Olúwa, àwa tó dúró d'Olúwa, a ó tún agbára wa ṣe o, a ó tún agbára wa ṣe o, a ó fi ẹ̀fọ́ kébí ìdí eagles. A ó fi ẹ̀fọ́ kébí ìdí, a ó sáré kì yóò sì rẹ̀ wá, a ó sáré kì yóò sì rẹ̀ wá, a ó rìn àrẹ̀ kò ní mú wa, a ó rìn àrẹ̀ kò ní mú wa. Àwa tó dúró d'Olú kí n tó gbé wọnú ẹ̀mí. Mo kí n káàbọ̀ sínú ìròyìn aláyọ̀ yìí, orin ẹ̀mí ni àfiwọlé, orin yìí sì ní smogbọ̀nà lẹ́lẹ̀ gbà kọ́ mọ́ mi. Dorcas dúró d'Olúwa tún mi ṣe ẹ̀yin lẹ fún mi ní inspiration orin yìí orúkọ yín ni mo wòde lẹ́nu pé Dorcas dúró d'Olúwa ẹ wá fi tún mi ṣe parí ẹ̀ ń bá dúró d'Olúwa ọlọ́mọ tún wọn ṣe ni gbogbo wa náà lọ́lọ́run ó tún ṣe láṣẹ ọlọ́run Èdùmàrè torí ó máa ń rẹ̀ èèyàn ipa máa ń pín èèyàn okun máa ń dínkù ṣùgbọ́n ọlọ́run máa ń tún okun èèyàn ṣe ni máa tún agbára èèyàn ṣe ni. Happy weekend to you bó lójú ọjọ́ lọ́dọ̀ ẹ̀yìn ìbá káàbọ̀ yín náà rè ọ̀nà tí mo gbà wọlé rè mo tún fẹ́ mú àwọn káàpù mi àwọn fìlà mi ní kọ̀ọ̀kan èjèèjì ó dá o ibà ròyìn náà ní ibà dún oníbẹ̀ ibà yànnà ibà kanjú abẹ́ǹkọ̀ ẹ̀já yin ọlọ́run ẹ̀mọ́ bínú ọlọ́run ẹ̀dọ́rẹ́jì orin ayọ̀ náà orin ìyìn láfi wọlé ṣùgbọ́n ẹ̀já yìnyín dedicatedly àgbékùn dúsí oṣù barabanda fún ọlọ́run lókè kí hallelujah
ẹ̀yin mùsùlùmí náà kí alhamdulillah hallelujah ti nìyẹn oníṣẹ̀ṣe náà wọ́n sì ké eriwo yẹ́sà kí nǹkan kan tẹ́ẹ̀fì dúpẹ́ lọ́wọ́ Elédùmarè àdúpẹ́ pẹ́ òkun ó dá o mò ń kíra mi lọ ní ibo mo kíra mi dé ibà ròyìn náà ní ibà gbọ́n lébẹ̀ ibà yànnà ibà sáré wọlé mi náà nígbà kanjọ́ abẹ́ǹkọ̀ ibà lọ tààràtààrà tọrọ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn báyìí láàrin ajẹnimú ní pẹ̀kọ̀rọ̀ èmi náà ń pè ní ibà kọ̀ǹfàmù ẹ̀kú tó sẹ̀ǹdẹ̀ ẹ̀bọ̀ pàpà parada yín náà rí o àyà paradò ọ̀gá rẹ̀ paradò dá ìyá nínú abala comment section abẹ́lẹ̀ yín olólùfẹ́ wa èmi náà ni mò ń jẹ́ ibà ọ̀pákọ̀kọ̀ òpèkè ọkọ̀ àwọn sweet 16 ẹ̀ tún lè pè mí ní ibà allegedly ibà reportedly gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì kí ni o allegedly and reportedly ní àwọn òtánú àbùkù báyàn kankan o ibà amúlùdùn yín náà rí o ibà fáyàn kọ́ọ̀tì ẹ̀ fáyàn pọ́ọ̀tì ẹ̀ bá gbé wọn débẹ̀ ibà lálàyé oyè pọ̀ rẹpẹtẹ ibà cowboy ibà fi pàkà ibà yàpè èmi náà ni mò ń jẹ́ ibà rìn gínigíni tí ń gún mi àti ń gún yòó mo ti kó ń tẹ́ ẹ mọ̀ jẹ́ ní gbogbo ẹ̀yin tẹ́ ń kánjú lórí ìkànnì àìkánjú lórí ibi yìí o ẹjọ́ o àwọn èèyàn ti ń tì mí jù lórí pé ẹ ṣáà gbìyànjú ni a tún ti dín táìmù yẹn kù ẹ mọ̀ ṣe ní 30 minutes ẹ mọ̀ ṣe ní 45 minutes irọ́ èyí kọ́ lẹ́ẹ̀kọ́ one time tán mọ̀ sí ẹ̀kan là ń júrò yín bí o ẹni tó bá ń kánjú àwọn ò lè yín bí o ṣùgbọ́n ẹ skip ẹ tàbí kẹ́ ẹ mọ̀ tẹ̀síwájú bí wọ́n bá sí ibi tí ó táyé dátà ò bá wà ọjọ́ táyé dátà bá wà ẹ wò wá mo wà fọ́lọ́wà ìròyìn ó dún iṣẹ́ mi nì ó sì dùn mọ́ mi gidi ọlọ́run sì ń gbé wá débẹ̀ ọlọ́run ní gbé wá débẹ̀ nídìí èyí mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá mi ẹwọ́rú bàbá mi Mọ́ọ̀rẹ́ Adéyẹmọ ní ìṣẹ́ ògbọ́n sí ọ̀rọ̀ wọ́n pàkíyèsí wa sí torí àwọn tí ń lo dátà Nàìjíríà àwọn ẹja àdẹ̀lẹ̀ ẹja ṣe ṣùgbọ́n gbogbo tí ń gba táìmù lórí ìkànnì náà ní tábìlà bá ń lọ ní ìròyìn straight forward normal ìròyìn channel ló máa jẹ́ ìdílé aláyọ̀ níbí ẹ wò bá ṣe kíra wa ní ìsìn bẹ́ẹ̀ dé Channels TV bẹ́ẹ̀ dé Arise TV sọ́mọ kíra wọn bẹ́ẹ̀ wọ́n kíra wọn bẹ́ẹ̀ sọ́n fira wọn joyè ẹbẹ́ ilẹ̀ fi mí joyè wọ́n ìfihàn joyè àwòdì kọ́mọ̀ ìbẹ̀dí ìbá alálàyé torí ẹ̀ láti mọ́ sí ládùúrà pé ẹ̀yin tójú ń kán Ọlọ́run ó bá wa fún yín sùúrù kò sí nǹkan kan tí mójú kan ẹ̀ ń bì ìròyìn sì gùn ó gùn èmi ò ẹ̀ ń bá tí ìròyìn bá wà bọ̀rín sí ẹ̀jẹ̀ mọ̀ tó bá ti wà bọ̀rín torí mọ̀ wá kan wà kíyèsí wá sí wọ́n ló wà bọ̀rín sáwọn bẹ́ẹ̀ náà ni a sì máa ṣe opinion poll lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí màá ní tó bá ti ń wà bọ́rin sí yẹn ẹjẹ́ mọ́ ó dẹ̀ ẹjá tún ṣe opinion poll lónìí báyìí ó dáa kí ilẹ̀ rí sí ẹjẹ́ àmọye àwọn èèyàn tí ròyìn ń wà bọ́rin sí kí lẹ fẹ́ ká yọ kúrò ń bẹ́ẹ̀ ẹ kọ sínú comment section ṣàkàrújú ara wa ẹbí láti rí inú èyí tẹ́ ń complain ogun ó ṣe kí ló ń bọ́rin sí yín bẹ́ẹ̀ ẹ tọ́ka ẹ̀ tẹ́ ẹ fẹ́ ká yọ kúrò ń bẹ́ẹ̀ kókó nìyẹn o èyí lẹ ní àdìgún báyìí o àwọn kan sá èyí tẹ́ ẹ bá tún kún wọn lọ́wọ́ kú sí jáǹbẹ́ já fi ìfẹ́ pé àkíyèsí ara wa sí kí ni ká dínkù bẹ́ẹ̀ ẹ kàn ṣàlàyé àìlè ó ti gùn ju ẹyọ kù bẹ́ẹ̀ ilé ṣùgbọ́n wípé àwọn à ń kíra wa ń ṣe owó ẹ̀yìn oró ilé wa nìyẹn wà á kíra wa á kọrin o ẹ lè yọ yẹn kù bẹ́ẹ̀ ẹ̀yin ni kẹ́ skip à ní kọrin kẹ́ à ń bá Ọlọ́run ní májẹ̀mú lórí kan ni ayọ̀ sí ní májẹ̀mú wa pé àmọ̀ yọ̀ àmọ̀ dúpẹ́ àwọn fàyọ̀ wọlé ilẹ̀ òmìnira ni kódà ẹ mọ̀ jẹ́ àtúngbà tẹ́lẹ̀ jù gbogbo ilé ìtẹ́ bá pàdé nù Elrufai ó ti dàfẹ́ yìí tẹ̀gùn fi sọ alákọ̀ọ́kọ́ nù abala sáná wọlé ẹ jẹ́ àlọ́ tààràtààrà sórí ìròyìn tí ń jàràn ìràn yìí ó láti gbà tí ààrẹ Tinubu ti yọ ọ̀gá ológun kan tán fi kejì rọ́pò wọ́n sí ọ̀pàpà parada pàápàá wọ́n rì sọ fún àwọn service chiefs àwọn Haúsá ń sọ tí wọ́n Ìgbò ń sọ tí wọ́n Yorùbá náà àwọn náà ń kan sára wípé àwọn láìkì ìgbésẹ̀ tó Olódòdẹ gbé wípé láti gbà tí ọ̀rọ̀ wọn dínkù fún wọn fẹ́ yọ Olódòdẹ wọn fẹ́ dìtẹ̀ gbàjọba pé láti ń kìlọ̀ fún pé ẹ jẹ́ tètè mójútó kẹ́ ẹ wọ́n fi ọ̀rọ̀ ìsáwàdà wọn ní àwọn wá láìkì ìgbésẹ̀ tán bí bó ti jẹ́ wípé iléeṣẹ́ ààrẹ ti jáde sọ̀rọ̀ látẹnu agbẹnusọ ààrẹ bọ̀dà ẹ̀ pé mo ti ń fà sí ní ìṣẹ́wọ́n bá wà bọ̀rin ìròyìn ilé yóò bọ̀rin ilé ti tèmi gan tí mo ń ka ẹ̀ sì wá ó dá iléeṣẹ́ ààrẹ ti sọ̀rọ̀ bọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà náà dànù sí máìkì wí pé sẹ́ẹ̀ àní kì í ṣe torí ikú àfi wọ́n ṣe wá rán Bùhálà jáde láàárọ̀ yìí wípé kí Bùhálà wá sọ gbogbo ọmọ Nàìjíríà o kì í ṣe torí ikú o bí tí Bùhálà ti ń sọ tiẹ̀ náà kan tó lóye sẹ́mọ̀ pé bẹ́yàn bá lòun mọ̀rọ̀ sọ àwọn kan létí ìgbọràn tó jẹ́ pé wọ́n mọ̀rọ̀ gbọ́ àwọn tó mọ̀rọ̀ rẹ̀ gbọ́ àti àwọn tó mọ̀rọ̀ tí iléeṣẹ́ ààrẹ ń sọ ọgbọ́n náà bá jáde síta pé ojúlówó tó yónú nígbà tán pààyàn yẹ wátà 100 and something àbí wọ́n pààyàn ní Plateau wọ́n pààyàn níbí wọ́n pààyàn lọ́hùn Zamfara wà ń bẹ̀ wọ́n sì pààyàn lánàá yìí ní Borno tí gómìnà wọn fi bínú sọ̀rọ̀ àmúwa fún yín wípé everybody defend ara ẹ̀ lọ́wọ́ yìí pé drone náà ń lò
wọ́n tún ti kọ lẹ́tà sí Ondo páwọn ń bọ̀ lẹ́yìn tàn pààyàn ní 2022. ẹ wá ní gbogbo ìgbà yẹn kò káyín lára kẹ́ẹ̀rì sọ fún wọ́n sì ní ọdún méjì péré ní òfin fààyè ẹ̀ lẹ̀ pé wọ́n máa ń yan àwọn CDS sípò. ẹ̀rì sọ fún gbà tó gún ojú ogun lè tán gbẹ̀mí àwọn ọmọ ìlú yín. ẹ̀rì sọ fún gbà yẹn kí ló mú yín rì sọ fún ń da ẹ̀ àwọn ń fura sí yín. Bàbá tí à ń gbé bọ̀ ìsọ ségè lọ́rọ̀ wọ́n sí ojú wa báyìí wọ́n sì yé wa pẹ̀lú rẹ̀. Mo là ń bọ̀ mẹ́ra ní pẹ́ bí tá a ti ń sọ yẹn lọ́wọ́ ẹ rí i pé mo wòye tí mo fi ń ka gbogbo tí mo ń kọ èmi náà wọ́n ń ṣiṣẹ́ àmúrelé mi ká má bàa pẹ̀ kó má bàa wà bọ̀rin náà ní ẹjẹ́ dé ọ̀dọ̀ ẹbọra òwú lọ́dọ̀ bàbá Ọbásanjọ́ níbi táwọn náà ti ganu sí máìkì wípé àní Elrufai ọmọdé ń ṣe ọmọ kékeré ni kò tí ì gbọ́n pé kò mature. Mo ní wọ́n ní kò wá tún ọ̀ wọ́n ní òun ló yẹ kàn gbé ìjọba lẹ̀ fún òun ló yẹ kàn ṣètò ẹ̀ wípé òun ni ó gba ìjọba lọ́wọ́ àwọn pòlítíkàlì ni o kì í ṣe páwọn ó fagídí gbé fún o. wọ́n ní ṣùgbọ́n nígbà táwọn bá yẹ ọ̀rọ̀ ẹnu rẹ̀ wò tán wo irinṣẹ́ ẹsẹ̀ rẹ̀ tán wo bí ṣe ń ṣe wọ́n náà rí pé kò wà mature. Bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ á ní fọ́nrán rẹ̀ à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ̀la bá ti wá kó ń bẹ̀ tán á ń lọ tààràtààrà sínú ìròyìn tí wọ́n tẹ̀lé jáde ọ̀dọ̀ àjọ CBN. wọ́n náà ti fòfin tuntun jáde wípé ẹ̀yin tí ATM tí wọ́n gbé káàdì míì tẹ́ bá ti fẹ́ lọ gbowó tán máa ń mú owó yín ìgbà míì yóò ti gbé káàdì yín míì ẹ ti sí ẹsẹ̀ ńlẹ̀ ẹ ti yẹ̀yìn padà lẹ́ẹ̀bà gbọ́ aláàtì lórí aago yín wọ́n ti ń yọ owó yín wọ́n ti ń yọ owó ìyá àìmọye complain rú ẹ̀. wọ́n ní báǹkì tó bá ṣerú ẹ̀ ní ìsìn tí ò tètè pọ̀ ATM oní ATM padà tàbí kó tètè dá owó yẹn padà fún wọn ni yóò jẹyàn rẹ̀ ń sú o. ó tẹ̀ jẹ́ pé ní táìmù onígbèdéke a sọ púpọ̀ lọ́rọ̀ a gbé yín débẹ̀ gangan lónìí náà ni kò ní dọ́là kẹ́lẹ̀ mọ́ ráìtì yín. ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ ọ̀nà tún ti jẹ́ àmọ̀ wípé ọmọ Nàìjíríà kan ará Canada wọ́n ní pásítọ̀ ni wọ́n ní náà bá rè é bẹ̀bẹ̀ fún àtìpó wọ́n rè káwọ́ sókè wọ́n rè seek fún asylum ní Canada wọ́n bá kó dọ́kúmẹ́ǹtì lẹ́gbẹ̀ẹ́ àtàn yẹ̀ gbogbo dọ́kúmẹ́ǹtì wọn wọ́n bá rí pé gèǹjé wà lára dọ́kúmẹ́ǹtì mo lódìdí pásítọ̀ ọ̀yá ní the play ọ̀gá mi àìmọye àwọn èèyàn mú ìbẹ̀rẹ̀ gan lo èbó torí kí wọ́n fẹ́ dọmọ nílùú wọ́n mú ìbẹ̀rẹ̀ gan wọ́n sá ti deny ẹ̀ o nítorí wípé ó kó fake document wá. mo ní kí ojú wo ló fẹ́ kí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tàbí àwọn tó ń lọ chọ́ọ̀chì ẹ̀ máa fi wà ń bọ̀ mẹ́ o á sọ púpọ̀ lọ́rọ̀ bóyá àwọn irú àwọn bẹ́ẹ̀ tó bá tún fẹ́ gbéwé wọlé sí any country lórí asylum gbogbo ọ̀rọ̀ tó bá múlẹ̀ ó sì ṣe kan ẹja ọ̀ ẹjẹ́ á kó mbẹ́ ẹjẹ́ á wá lọ sínú ìròyìn tí wọ́n máa tẹ̀lé o ẹjẹ́ á dé ọ̀dọ̀ ilé ìgbìmọ̀ asòfin House of Rep láńlọ ní ìsìn níbi tá a ti gbọ́ tí wọ́n sọ wípé wọ́n ti kóró ojú sí bí wọ́n ṣe fẹ́ fi Nàìjíríà sínú country of particular concern ìyẹn ti United States of America. wọ́n ní the deputy chairman of the House Committee on Army David Ogewu has won the redesignation the country as a country of particular concern by the United States can fuel violence ó ló lè da ogun lẹ̀. ayé ọ̀rọ̀ rẹ̀ wò ṣùgbọ́n ibi tá a ti ń sọ yún lọ́wọ́ la ti ń gbọ́ gbòógìdìgbò gbòógìdìgbò dìgbìdìgbì mo níbo náà ti ń lùlù yìí wọ́n ń ṣàjọyọ̀ rẹ̀ ṣé ìṣe àwọn ẹbọra torí ìlú tí mò ń gbọ́ ìlú àgídìgbò wọn ní rárá àwọn Lásán Rock náà ti ń yọ wọn Lásán Rock náà ti ń jó náà ti ń yọ o wọn nínú wọn dùn mo ní kí ló ṣẹlẹ̀ ṣé láti bàtàn ti change chief of staff wọn ní kì í mọ̀ ṣe èèyàn àyà rèé fi mú fílẹ̀ wà jọ́ o mọ́ ṣe bí ẹni tó fẹ́ lọ protest kán mọ́ sí ọ̀mú o kán mọ́ rò pé sóò rẹ̀ ló ràn o láàyè bá lọ ló bá padà dé ó ní ọ̀gá mi mo ti fi mú fílẹ̀ wá o yán níbo mo ní ó dáa ó yá jíṣẹ́ yán níbo fún wa ó ní ọ̀gá mi ó náà yọ Nàìjíríà kúrò nínú ìwé burúkú tán forúkọ wọn sí mo nírú ìwé wo ìwé èyí ló yẹ ká ti forúkọ wọn wọ́n ní ìwé tán fi wọ́n sí bí ọdún mélòó kan sẹ́yìn ó ní í ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń lọ́ndà owó àwọn orílẹ̀-èdè tán lọ́ndà owó jù lágbàáyé ìwọ Ọlọ́run ṣàánú wa ó ní ṣùgbọ́n the good news tó múnú wọn dùn tó máyọ̀ wọn kún láwọn wo lórí tán yọ̀ tán jó láàrẹ Tinubu wà ń bẹ̀ ó ní bọ̀dá ọ̀nà àbáyọ̀ ọ̀nà nígbà náà ó ní gbogbo wọn láà ń jó ni wípé wọ́n ti wá yọ orúkọ Nàìjíríà kúrò ní orílẹ̀-èdè tí ń lọ́ndà owó jù pàápàá jùlọ wọ́n ní ìdí tán ṣe fi orúkọ wọn síbẹ̀ náà ni wípé àwọn ìjọba àwọn alákòóso ìjọba Nàìjíríà pé wọ́n ń wò wọ́n ràn wọ́n káràmọ́sí rẹ̀ wọ́n jákúnra wọ́n já àwọn tí ń lọ́ndà owó nínú Nàìjíríà kúnra ẹ máa gbọ́ ilé ìjòkówó jẹ ilé ọ̀bọ ìnàkígbówó jẹ
pé wọ́n mọ̀ pé àwọn international bodies wọ́n ń wo àwọn múnisàn tí wá yọ orúkọ Nàìjíríà òṣìṣọ́ ó ní wọ́n ti fi white kọ́ náà ti yọ kúrò ní grey black náà fi kọ́ tẹ́lẹ̀ mo ní red náà fi kọ́ kì í ṣe black ẹ mọ̀ mọ̀ bà black jẹ́ black ló dáa jù black gan dáa ju white lọ àbẹ́ rí pé white tí mo wọ̀ black ló gbé jáde black ni a àwa náà pọnra wa lé àwọn táwọn dúdú àwọn funfun pọnra wọn léjù wa lọ ti tó black dáa ju white lọ bẹ́ẹ̀ ni black dáa ju white lọ ẹjẹ́ lọ tààràtààrà so ibi tó ti ń sọ yẹn lọ́wọ́ náà láti ń bọ́ wọn gbàdúrà wípé from one designation to the another ṣé kò ní ọ̀rọ̀ yóò ní dàbí ọ̀rọ̀ from fry pan to fire wọ́n ti yọ yín kúrò nínú àwọn tí ń jí owó jù ìgbésẹ̀ wo lẹ gbé eléyìí tó wá fẹ́ fi yín sínú eléyìí tó tún le jù bẹ́ẹ̀ lọ lórí ọ̀rọ̀ genocide kìrìsìtẹ́nì àwọn bọ́ ń bẹ̀ á sọ púpọ̀ lọ́rọ̀ lónìí náà ni kò ní dọ́là báwa tí wá kó ń bẹ́ tán á sáré dé Kogi níbi tá a tún ti gbọ́ wípé táǹkà tí ń gbépo míì tún ṣubú làwọn èèyàn bá tún fẹ́ ya bọ̀mọ́ láláì gbọ́ràn làwọn èèyàn kan júà olójú kòkòrò ẹ̀yin lẹ̀ ń para yín á sọ púpọ̀ lórí ẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ àkó ìdánilẹ́kọ̀ọ́ la wà báyìí pàápàá jùlọ tí táǹkà bá ṣubú kí ní mú táǹkà ṣubú kí ló dé táwọn èèyàn máa ń bò ó síkìtì lè rà ń bo ṣúgà síkìtì lè rà ń bo ṣúgà síkìtì kí ló dé tẹ́ ẹ máa bo epo ìjọba ń fìyà jẹ yín sẹ́kọ́nọ́mì náà ló fà á olójú kòkòrò olè lẹ́yìn náà lẹ́yìn tẹ́ ẹ lọ máa bo epo tó dànù ọgbọ́n wo ni ìjọba lè dá àyà náà sọ̀rọ̀ kó wá sí tó ṣẹlẹ̀ ní ti Kogi ẹja bá wọn dúpẹ́ o nítorí ti Niger tó ṣẹlẹ̀ níjẹta yìí ẹwà àwọn èèyàn bó ṣe ká bí ẹja gbígbẹ tíná jó àtàwọn tó wà lágbègbè àtẹni tó mú fóònù dání tó ń yà wọ́n àtẹni tó ń wọ̀nù wọn wípé intense yóò dá òun náà sì dúró sí vicinity ibẹ̀ ń wọ̀nù wọn sórí képo gan mọ́ wà lára rẹ ṣùgbọ́n kí òórùn epo ti dọ́dọ̀ rẹ a sọ púpọ̀ lọ́rọ̀ lórí ọ̀rọ̀ yìí o káwọn èèyàn wa kan sọ ara wọn kọ́lọ̀ ń sọ wọn ìjọba ń gbò wọ́n ràn bandit ń fi wọ́n pa àwọn agbésùnmọ̀mí ń gbẹ̀mí wọn àwọn Fúlàní ẹ̀sìpẹ̀ náà ń ṣe bó ṣe wù wọ́n ti Dangote náà wà ń bẹ̀ ìyẹn gbogbo oríṣiríṣi lọ́tún lọ́sì tá à ń gbọ́ nípa tírélà rẹ̀ ṣẹ́ẹ̀tì wa tún máa para yín nítorí ìfà tí ń fani lápò ya à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá tí wá pò mẹ́tàn á sáré yà lọ́dọ̀ Wike níbi tó ti ganu sí máìkì tó ti ń náwó báyìí ti ń lérí ilé kàmú níta ló ń náwó sí ó ní ẹgbẹ́ PDP ni ó ní tó bá kóyàn òun kéré tó bá fi ojú kékeré wò òun ó ní wọ́n tẹ̀bọ̀ ń bẹ̀ lórí ọ̀rọ̀ convention fẹ́ ṣe yìí wípé ọmọ ẹgbẹ́ PDP ló wọ́n gbọ́dọ̀ kárí òun along mo ní kí ni bọ̀bọ̀ ìmọ̀ fira rẹ̀ pé bàbá mi tó láwọn ìgbóhùn rẹ̀ pé mo ń sọ̀rọ̀ bí ará ọ̀run kìnkìnkìn àtúntì gbèdé ẹ wá gbóhùn rẹ̀ báyìí ẹ wá náwó fún eégún yín o eégún ní Wike àwọn bọ̀ ń bẹ̀ ó ganu sí máìkì àní pẹ́ ilé ìtawà àfi káde gbogbo òròyìn lẹ́ẹ̀nú abala Sánáwọlé láti fẹ́ lò tẹ́lẹ̀ ṣùgbọ́n yóò sì make sense gan nípa ọ̀rọ̀ kan tuntun jà rìn láàrin Ọọ̀ni of Ifẹ̀ àtàláàfin níbi àṣepọ̀ kan níbi àjọyọ̀ kan tọ́jọ́ wà tí Ọọ̀ni of Ifẹ̀ ti fún Aláàfin ní máìkì lọ́láàfin bá fi áńkáṣífù funfun mi tẹ̀ rò pé pupa náà lò àṣeṣàngó mata wọ́n bá fi funfun gbòó àwọn èèyàn bá tún gbé sí loudspeaker Aláàfin sì ti mú microphone dání lọ́wọ́ tẹ́lẹ̀ àwọn èèyàn bá kí loudspeaker wọ́n bá tan amplifier wọ́n bá amplify yẹn tó sì mọ́ jálàáfin àtọ̀ nílẹ̀ mọ́ sọ kiri lẹ̀ mọ́ sọ báyìí kí ló dé ẹ fàwọn ará bí ilẹ̀ sọ́ọ̀ ní ti jáde complain fún yín wípé wọ́n ní rán nu ìdọ̀tí pé ṣé ẹnu Ọọ̀ni wá ń rùn ni àwọn kan náà bá tún gbé wípé Ọọ̀ni náà nǹkan ṣe fọwọ́ òsì náà fi f'Aláàfin síbi ẹ̀yin èèyàn mi àjọ fojú sunùkùn wà ń bọ̀ ń bẹ́ẹ̀ à lè rí jù báyìí lọ́nà àwọn àkòrí ìròyìn tó bá bọ́rìn sí ẹ máa bá ń fọkàn gbé o ká tètè mọ yọ kúrò ní gbogbo tí mo ti sọdà alẹ́ yìí o ṣùgbọ́n ẹ mọ̀ yọ oríkì ti àwọn kì Ọlọ́run ẹ mọ̀ yọ oríkì mi àtàyà bẹ́ẹ̀ náà ni ẹ mọ̀ yọ orin ẹ̀fìyàn lẹ permanent k constant ni ó dá àwọn ẹja ya picture wa bó sì sí abala Sánáwọlé ní ká ya bó sì sí abala Sánáwọlé ní ká yọ ẹ̀rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta abala Sánáwọlé gan lọ into details mọ́ Sánáwọlé orúkọ rẹ̀ ní ìrò orúkọ amóhoro ní àpèjẹ amóhoro yẹn ó yà wẹ̀yẹ ẹ̀gà ojú sí mi ẹ̀mọ́ lù bọ̀rìn o kọ́mọ́ ní ìròyìn wà bọ̀ àbòsílà àjọ fi gbéra wa débẹ̀ ẹ̀wẹ̀yẹ àfi pàkà ẹmọ́jà ṣe mùsíkù sáàyè kọ́mọ̀ láwọn waste time ó dá o ẹgbàlẹ́ sí mọ́nà tán lẹ́gbẹ̀ẹ́ mọ́níyà kìí ṣe lórí Google máàpù Ìbàdàn o
àwa ń ṣe àkàwé ọ̀rọ̀ ní tí ò bá ti nà tán sí ọ ìwọ náà mọ́ nà tán sí. alákọ̀ọ́kọ́ nú abala ti sáná wọlé lónìí ẹjá lọ tààràtààrà sí ọ̀dọ̀ ẹgbẹ́ àwọn olóògùn òyìnbó ní o kìí ṣe jùjú o níbi tí àwọn Pharmaceutical Council of Nigeria tí wọ́n ti ya bo àwọn àdúgbò lẹ́kọ̀ọ́ from woro sí woro from abẹ́tẹ̀ to abẹ́tẹ̀ gbogbo àwọn tó ń ta oògùn fẹ́ẹ̀kì wọ́n ló ti tó àsìkò ti tó oorun táwọn sùn ó ti tó gẹ́ àwọn ti jí wọ́n láwọn ò fẹ́ gbé oúnjẹ alẹ́ àwọn fọlọ́gbò jẹ wípé àjọ NAFDAC ti ń gba ìṣe àwọn ṣe jù orúkọ wọn náà ń gbọ́ àwọn náà fẹ́ mú ṣẹ́ṣe lójú páálí àwọn èèyàn ń fowó rọgùnrọgùn ra oògùn ó tún bá fèkì dé ó tún wá ń dá àìsàn kún àìsàn wọn ẹ bá ra wọn ṣọ́ọ̀bù tán àwọn èèyàn ń ta fake gan o èyí tẹ́ gbogbo tẹ́ bá mú lọ sẹ́nu láyé ó jẹ́ pákó gan tẹ́ fi runrin tẹ́ tu itọ́ rẹ̀ tàbí brush gbogbo tó bá ti ń kàn yín lẹ́nu ẹ jọ̀ọ́ ẹ mọ̀ check ẹ o à ń bọ̀ sí oògùn tẹ́ lò tí ó wọnú tó fẹ́ ṣiṣẹ́ àtóúnjẹ àti nǹkan mímu wọ́n síra rẹ̀ mọ́ para rẹ̀ o sórí ní tó fẹ́ pààyàn pọ̀ lágbègbè o ẹ mọ̀ jẹ́ àfàgùn náà abala sáná wọlé láwọ́ ẹ bá ń tẹ̀ sí ẹjẹ́ àwòsí lọ. When people that are not trained are handling drugs, it spells doom for the nation because they will be handling potent medicaments like ordinary good items. We want to ensure that everywhere in this nation, people and citizens are able to access genuine medicine from registered premises and under controlled temperature and control storage condition. ààrẹ rí i pé iṣẹ́ pọ̀ ní ọwọ́ àwọn èèyàn náà tí ń lóògùn sínú ojúṣe yín ni responsibility yín ni o ẹ̀yin náà wo oògùn tẹ̀ ń ra o. ó rẹ̀ káàbọ̀ padà ẹja wá sáré dé ọ̀dọ̀ arákùnrin kan wọ́n ti fìgbà kan jẹ́ chairman fún àjọ NBA àgbákòbá àwọn náà ganu sí máìkì wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kú ọ̀nà okùnṣùmá nílò yẹn ibi tá a fẹ́ lò ní ọ̀rọ̀ wọn náà ni tí bàbá Fápùn dá sọ níjọ́sí afẹ́ kín lẹ́yìn pé ẹ̀kan waste time ọmọ Nàìjíríà ní ẹ̀sìn waste time ara yín ẹ lọ sí òfin tuntun ẹ bá ń tẹ̀sí pápápá. Let me use this opportunity because in your intro you referred to Showore and the travails he's going through today. So I wanted to use the opportunity to applaud him for what he's doing. When I was very active, he was one of my strong commanders of street protests. So I'm very pleased that he's carried on what we're doing. So that I think ought to be applauded. Because if you don't applaud people for what they're doing, then he may say, is anybody behind me? So I want you, Showore, to know that I'm absolutely 100% behind you. And that keys in with the whole trajectory of Nigeria's democratic challenge. How can we have spent 25 years discussing constitutional amendments? That's my problem. And that's why we are in such a bad situation. And that's why I say the only way we can get to grips with Nigeria's problem is to look at the foundation of this country. So I liken Nigeria to a 50-story building. And we can see the architects have come to examine the building. And the engineers have said, unless you bring this building down, it's going to collapse. So that's what I think Nigeria will face as it goes along. This constitution isn't working. Let's stop this hypocrisy. It's not working. No amount of amendment, shaving this one, changing that will make it work. And if you don't get the constitutional processes right, if you don't build the political foundation, put it in good order, you can never have economic prosperity. ó náà lẹ ti gbọ́ lẹ́nu bàbá àgbákòbá kì í ṣe bàbá àgbákò a ti dá ọ̀rọ̀ yìí síwájú a ti dà sẹ́yìn a ti sọ pé wọ́n ń waste time ara wọn ní kí ló máa wá sọ wípé ìkórìtà tá a dé iṣẹ́ àfi kí Nàìjíríà tán yokùn lọ́rùn ẹlẹ́yàmẹ̀yà kan jẹ́ kí oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ a ti sọ pé kò lè wọ́ọ̀kì èèyàn ń kọ́lé lásán gan-an ilé ẹyọ ẹ máa dúró ilé tó wà ní Nàìjíríà tabakàlé ní èjì ilé ní òkè ìṣèyàn o káwá sọ wípé èèyàn ń kọ́ odidi orílẹ̀-èdè èèyàn ń kọ́ ilé lásán gan-an tó bá bẹ́ǹdì díẹ̀ lásán báyìí kò sí bó ṣe beautiful tó kò sírú window tẹ́ ẹ ṣe sí kò sírú réèlì tẹ́ ẹ ṣe sí kò sírú gíláàsì tẹ́ ẹ fi to window rẹ̀ yóò wò ní bó bá pẹ́ bó bá yá kò ní í fún onílé gan-an ní ìwúrí wípé bí lèun ṣe dùn tó bó ṣe fine tó ìwò bó ṣe bẹ́ǹdì káwa à ń bèlè pé wọ́n ti patch wọ́n ti introduce òpómúlérò mi ẹ fi pílà mi sí bí kó wọ́n bá wò ó tún yẹ̀ sí ní yẹ̀ gẹ̀rẹ̀ ni ẹ wá wo àwọn bàbá tó rí iná tán rọ̀ ọ̀kan yìí kàn náà bá lè fẹnu sí pé kí Nàìjíríà ò jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ ìbá dá ìbá sun wọn ṣùgbọ́n náà
wọ́n ń béèrè fún just ordinary document tuntun, àwa ń béèrè fún orílẹ̀-èdè tuntun. Ó lè káàbọ̀ padà ẹja sáré dé Anambra níbi tá a ti gbọ́ tó sọ wípé àwọn corps member àwọn ọmọ tó lọ sí àgùnbánirọ̀ tán wọ́n lọ sí ní Anambra lọ́jọ́ sí tí àwọn àgúnlẹ̀ chamber àwọn bíi ti alìpọ̀n lámọ̀tẹ́kùn Anambra ṣùgbọ́n wọn ìsàmọ̀tẹ́kùn mo kàn fi wọ́n wí ni àgúnlẹ̀ chamber náà ń pè wọ́n ìyẹn vigilante bíi gúrùpù tí gómìnà wọn dálẹ̀ Soludo tán fojú àwọn kọ́pà gbolẹ̀ lọ́jọ́ sí tán jákànnú wọn sí o tán sọ pé àwọn ti ṣẹ́tù wọn fún 100,000 àwọn ti jọ sọ́ńtù bí nùbí àwọn kọ́pà ti padà báyìí wọ́n ní àgbo wọn tó fẹ̀yìn rìn lọ agbára lórí ìmúwá wọ́n ti wá dé torótoró wọ́n ní wọ́n ti wá gbé ìjọba ìpínlẹ̀ Anambra lọ ilé ẹjọ́ báyìí o wọ́n ní 1 billion naira damages náà san wọ́n ti jọ ń bára wọn fà báyìí o Jennifer Elo Greatness Oye Ezekena Nigboro Godspower àti Fèyísára Amọ́rẹ̀ wọn Yorùbá kan wà nù àti Chimenu Wondi wọn náà pa owó pọ̀ tán pa owó pọ̀ tán rè gba àwọn agbẹjọ́rò wípé ó yẹ ẹni sọ ní Federal High Court ní Akwa àwọn fẹ́ gbé yín lọ ẹ̀rí wá ẹ sì tún wá ń pè àwọn lólè ẹ̀ ń pa àwọn ní yahoo pé ìyẹn gangan ló múnú bí àwọn amúní fún yín lọ́pdẹ̀tì ní o gbogbo bá ṣe ń lọ àmọ́ jẹ́ kẹ́ ẹ̀mọ̀ ẹja kò ń bẹ̀ inú abala Sánáwọlé láwà á ní pẹ́ rárá. ní báyìí ẹja dé ọ̀dọ̀ Ọ̀gbẹ́ni Pétérù ní tó ti sọ̀rọ̀ yamayama sí ọ̀gá ọlọ́pàá lẹ́yìn tí wọ́n gbé Sowore. Nigeria police orí burúkú lẹ́ ṣe o orí burúkú òṣì lẹ́ ṣe o Nigeria police make una dey think about una life and una retirement o because this power you will not be here hold it forever. First PPRO Oga Benjamin Hundeyin, you remember that people been there before you. Oga Muyiwa Adejobi just doing own, he don't come out. Now you are doing your own again o. So all of this una drama and calisthenics of arresting Sowore, arrest this person. Una talk say that you arrested Sowore according to your press statement. You say you arrest Sowore because the 11 people you arrested from Free Nnamdi Kanu protest. The right statement, they say that they were lured by Sowore to protesting in restricted areas in violation and in contravention of a court order. Nigeria police, so when I know what they call court order. So Nigeria police knows how to obey court orders. Nigeria police, where is the judgment that gave that instruction and who is the judge and when was it served to the persons that were involved to take notice of not protesting in restricted areas? First PPRO Oga Benjamin Hundeyin, we want to know what you define by the word restricted areas under Constitution of Nigeria. What exactly be restricted areas? Where be the place where people are supposed to protest go and not to protest go? We want to know what the Constitution defines as restricted area. Nigeria police, Shewuna Sabi say the right to peaceful assembly and protest is a constitutionally guaranteed right for Nigerians, and you as law enforcement are supposed to help to protect that right. It is your duty to ensure that the citizens exercise those rights. Nigerian police, shall know say those places where you call restricted area according to you, that's Aso Rock National Assembly. Do you know that it is the people's parliament? Do you know that Aso Rock is not Tinubu's guest house? It is the people's house. And National Assembly is not Akpabio's palace. It is the people's parliament. So when the people decide that they are not happy with what government is doing and they want to register their protest, they are supposed to take their protest to the seat of government to make their voices heard as part of a democracy. And you come out and tell us that there are restricted areas. That is, if Nigerians want protest, where is unrestricted area? That is, we have to protest to where Amadio Shrine or Ayilala or Sambisa Forest. Now there we go. Those are unrestricted areas for criminals and terrorists to overtake. Shame on you, Nigerian police. You cannot continue like this, Nigerian police, because you have done it for 65 years and there is no way forward. Look at the life. People where they come out to come talk to make country better, those are the ones you go after. Those are the ones you see. Why they say that all the protests, the only protest where police know they tear gas. Now the ones where politicians pay, make they come protest against protest. The people who were protesting against Free Nnamdi Kanu, why did you not give them restricted areas? How many court judgment or order did you get for those ones? Nigerian police, Oshilense, Ori Buruku Lense, or during the Free Nnamdi Kanu protest, most of your officers when they shoot the tear gas, they were not shooting on the ground. They to intentionally cause harm. Tomorrow when I go they pray, say make you retire and live a good life. Look at what a police force that is supposed to uphold law and order. When a protest is going on, it is your duty to ensure it is not hijacked by criminals. Protect government infrastructure and ensure that the protest is gone as planned. But the people where they turn peaceful protest to violence, now when are the same law enforcement who are supposed to uphold law and order? Because Oshilense, Nigerian police ancient of this, when will you change? The people where they call, say let the welfare of police be better. Tomorrow when I go carry, look at your mates, the people where don't retire. Now that time they don't carry banner, they go protest in front of National Assembly. Say no to police slavery. So now when you retire, you realize that you were a slave for 35 years and counting. While you were in service, what did you do? Look at police barracks. Even animals should not be kept in those kind of places in a sane society. What is your welfare? What is your salary? People where they come out to come and say, Nigerian youth, let things be done better. Let things go the right way. Let even police have some dignity. Now those ones when they see to arrest. Meanwhile, criminals are the easier for you to get stakeholder meeting, peace deal with government. Nigerian police, free Sowore, free innocent people and go after criminals. A lot is going on in the country that you should be doing. Find work to do and stop this Oshikiri because it no go help anybody. For 65 years, when una go tire, when will you decide that as a force, let us be professional and do
the right thing, we want to take court order. Nigerian police PRO, Nigerians want to know exactly what the constitution defines as restricted areas. Where should we carry our grievances to? In our peaceful protest, where should we take it to? To your house, or to your market square, or to your village, or the seat of power? We want to know those court order, and let us know the judge that ruled it, if that is what the Nigerian judiciary has turned itself into. May God help Nigeria. Nigerian police, free Showore and peaceful protesters. Go after criminals, and let us have a stable society. My name is Peter for Nigeria. ẹ jẹ́ wá sáré dé eléyìí táwọn fi pẹ̀kun rẹ̀ táwọn fi ká gbogbo rẹ̀ ńlẹ̀ inú abala sáná wọlé láti lò ó. Arákùnrin kan tán ló wà ní Germany tí Germany lé padà wálé ló bá ń gbọ́n omi ẹkún mo ní sunkún bí ọmọ kékeré mo ní sọmọ kékeré leléyìí àbí egbére tó gbẹ́ni dání mo ní ìmí ò rẹ̀ ní lọ́wọ́ rẹ̀ ṣùgbọ́n gbé ìwọ̀nba ẹrù làwọn èèyàn kan bá ní ẹmọ́ ṣe ẹ̀yẹ́ o ti ẹ̀ ló dé bá o Germany ti lè mú ní Germany ló fi ń ṣeré làwọn tó mọ̀ dáadáa bá gáhùn sókè wọ́n ní ẹ fi ilẹ̀ ṣé ká kọ́kọ́ wò náà àánú rẹ̀ ó ṣe yín ẹ bá ń tẹ̀sí ẹja wò. I don't understand. Givesberg or talk again. Ibesberg. Okay, Ibesberg. Okay. Do you have a family? No. Oh, no child too. No. Did they renew? 45. Okay, you are 45 years old. Okay. Did they renew advice for you? I performance. What did you do? We don't do. Where you come Germany? 2018. Where you from? Italy. Where Italy? No, where you from enter Germany? Now Italy now. 2018. Okay, now that's 2019 you enter Germany. Yes. Okay, from that 2019 to this 2025. Now don't do they give you do that they No. Okay. Advice they renew for me. Okay, normal advice they renew for you. Yes. Before they change out to do. Now last year they change out to do. Oh, last year for year. Then they change out to do. Yes. Now only you want to your room be now you want people to stay. Well, to be fair, they know that me know. They know that you let me come up for journey. At all. Till now. You know that I don't give the pass, I don't give anything. They don't anything now. As I go renew. Or the 7th this month. Yes. Now they hear me now. Yes. Or the 7th this month, I go renew. As I read there now, then the person went to renew for me say, my judge say me I wait. My judge say me I wait. No, it's okay. And I wait. Smart and I say, I spent 2 hours. I said, you say me I wait. I just spent 2 hours. I come out. They say me I wait. They want give me document. Now I wait. Smart and I say, 2 plus me come. You say now judge. Now say they come. So me they arrest me for here. Wait, you want to go renew? Yes. After that, from 4 months, they give me 4 months. 4 months expire. Your judge cause me wait. Okay, tell immigration. May they tell you may you wait. Say they want give you document. Yes. Then after 2 hours, 2 policemen come. Yes. Okay. So now judge say me carry me for here. Okay. Can't go deportation camp. No, they come carry me go court. Okay. Yeah, they say, well, I don't want to go back to country. I can say I did danger. That's okay. Then they say, as I because I go as I go now, I go see home and then they hack off me. You can go deportation. How many weeks you spend for deportation camp before they deport you? Days. They take me on the 7th this month. Okay, and today now yesterday they can't deport you and finally go back to Nigeria. Yes. Now we spend almost 2 weeks for deportation camp. Yes. This time around, so you not let your friend where you reach. Nobody. Wow, that man no be country. He say now when they go, now when you want go renew, now they hold on. Now when you want go renew, they renew them now. They renew them now. So now when you want go renew, now they hold on for there. So I do. Tap the stream, get more people. Now, other people who still Germany, make una listen, make this thing now. Send warning to one because Nigeria not where they deport person go. Ogbeni, thank you so much for this opportunity where I can talk to this guy. If some people dey make they insult me, that one not my problem. But this guy, I give him personally advice, but he insulted me. Now he reach Nigeria don't humble him. You understand? Nigeria don't humble you, and Nigeria is going to humble many of us. When no one get word, he go humble many of us. I come in peace, so I will still send you money, German money. I will still send you money. Please, Wọ́n náà lẹ ti rí yẹn o, wọ́n ní TikTok ni, wọ́n lè bú ní máa ń bú lórí TikTok nígbà tó wà ní Germany. Wọ́n náà àdírẹ́sì ẹ̀ wọ́n kánsẹ́ẹ̀lì ẹ̀ títí wọ́n advice ẹ̀ wọ́n ní kò gba advice. Wọ́n ní ìwé kan ó dàpọ̀ ní Italy bí ló wà tẹ́lẹ̀ pé ìwé ìgbélú bẹ̀ Germany dájú Italy lọ ẹ mọ àwọn àríyànjiyàn tán máa ṣe wọ́n mọ̀ wípé bí orí bá dání sí láàgbé ibi tọ́lọ́run bá ti ló ti lọ́la ni àwọn ọ̀pọ̀ èèyàn lè máa fẹsẹ̀ palẹ̀ ṣùgbọ́n tọ́lọ́run bá sí ọ lóore ó ṣe mí lóore o
torí kò síbi tèmi wà gbogbo force tó wà ń bẹ ni ó gbọ́rọ̀ Olúwa lára mi Ọlọ́run ọba mọ̀ ò ní ìdí Nàìjíríà mentality ayé Nàìjíríà nìyẹn nígbà tá a bá dé Amẹ́ríkà ó dìgbà tá a bá dé London ó dìgbà tá a bá dé kìíní ibi tó rí bá dọ̀ sí ni ibi tó rí bá dọ̀ sí ni ó lè dé Amẹ́ríkà àpò àmọ́ lè káwó gidi ó sì lè dé Canada káwọ rẹ̀ mọ́ kàjúùlù kọ́lọ́ ń ṣàánú wa. Ìkọ́nà àwọn tó mọ̀ ó ní he was insulting people when people advise him to go to Italy. Na him use him leg wan go renew paper wey police deport am. Wọ́n lòun ló fẹ́ lọ renew paper o. Náà bá gbà mú ìkànnù wọn Emel Ibizu lórí ẹ̀rọ ayélujára sọ wípé when this man was in Germany, we told him that the document he is having and the letters he was receiving are not good ones. And he said we are liars. Wọ́n náà ti bá sọ, wọ́n bá sọ o, ìdẹ́gbà o. Wọ́n náà bá sọ. Wọ́n lò ní òbí àná rí ìgbà lọ́nà abala ti sáná wọlé ní pápá ẹjẹ́ àpẹ àyàwọlé káyàwó ẹgbẹ́ wa níbẹ̀ ní abala ẹ̀yin olólùfẹ́ abala comment section pápá àròjọ mùsùlùmí. Ẹ máa tún káàbọ̀ sínú abala comment section abẹ́lẹ̀ ẹ̀yin olólùfẹ́ wa o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kò sí kọ́mẹ́ǹtì tó kọjá 5 lines lónìí kì í ṣe páwọn èèyàn kọ́ o ṣùgbọ́n àwa la lò a fẹ́ fòfin múlẹ̀. Ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi mo tún ráyọ̀ àríkẹ́ wọn ní ibà sòótọ́ ibà kanjú abẹ́ ń kó wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu pápápá. Ọlọ́run ní bá mi Richard Bídàpọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby you are wonderful Ọlọ́run lójú orí bẹ́ẹ̀ o. Ibà all important news wọ́n bú sẹ́rin ayọ̀ wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu yóò sì yẹ yín kò ní yẹ ẹ̀ lẹ̀ mọ́ mi ń kọ́ ẹ bá ń kí o. Mọ́ mi Títílayọ̀ Ìbánjí wọ́n ní ọkọ wa ẹ lọ ra automatic camera kí ẹ máa jókòó lẹ́gbẹ̀ẹ́ àwa ìyàwó yín kí a lè fi ìlárí ọ̀sí ẹ̀ kó fọ́tò ilẹ̀ wa ní ọ̀kọ̀ọ̀kan. Àbá mi Ìbídàpọ̀ ẹ tún yọ sí mi lójijì wọ́n ní God bless you in capital letter amen mo gbé tó àdúrà mi God bless all of us. Mọ́ mi Olúfúnkẹ́ Fájìmọ́lú wọn ní òbí kí Ọlọ́run ṣàánú fún wa nínú Nàìjíríà yìí o gómìnà Niger yìí ní ìdí kó gbàdúrà fún agbègbè rẹ̀ Christian sì ní gómìnà Bago ṣé Christian ní irọ́ o ọ̀rọ̀ orílẹ̀-èdè kò ní sú Professor Yusuf Usman mùsùlùmí ni o tó bá yẹ pé rí ṣọ́ọ̀ṣì lẹ́nujọ́ mẹ́ta ìwórè ìbọn gbàdúrà ní oní living faith is a Muslim. Mọ́ọ̀mí Modinat Solomon Alájà wọ́n ní mọ́nà tán mò ń lọ gbalé sí mọ́nà tán o ẹ bá ti gbalé tán kẹ́ ẹ wá sọ àdírẹ́sì lẹ́yìn fún wa o. Ṣùgbọ́n lórí kọ̀ǹdíṣọ̀n kan ní kẹ́ ẹ ṣe gbalé sí mọ́nà tán o báwọn tó wà láyìíká yín ò bá náà tán fún yín tán ni o ṣùgbọ́n tẹ́ ẹ bá ní àwọn tó dá láyìíká yín tán náà tán fún yín ẹ mọ́ rè gbalé sí mọ́nà tán o. Mọ́ọ̀mí Stella o wọ́n ní cheese mo ṣe olóṣù àbòsí pọ̀ àbòsí àfipáka àbòsí ẹyọkànlá ní ẹ̀ṣẹ̀ méjìlẹ̀ ṣe. Mọ́ọ̀mí dáadáa táwọn fi mí pa àti Tóyìn Nọ́rì wọ́n ní àfiwé ẹlẹ́lọ́ ní mọ́nà tán lẹ́gbẹ̀ẹ́ mọ́níyà bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ́gbàájú. Ẹjẹ́ àdọ́dọ̀ Mọ́ọ̀mí Àdúní Ayọ̀ọ́lá wọ́n ní Oòduà nation going back kó wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọ̀. Bẹ́ẹ̀ náà ni at Andrew Ọmọtẹ́rẹ̀ ẹkújọ́ mẹ́ta ò bà mí wọ́n ní I pray God terrorists will not take over Nigeria government. Ká mọ̀ ọjọ́ tàdúrà yín ó gbà lórí Nàìjíríà o àwọn ògbàdúrà fún Nàìjíríà máa sì ṣépè fún wọn ṣùgbọ́n ibi tá à ń lọ là ń gbàdúrà sí ilẹ̀ olómìnira wa Oòduà nation. Waste àdúrà wa mọ́ lórí orílẹ̀-èdè tí ò serious. Mọ́ọ̀mí Josephine Aláwìyé wọ́n ní òbí àtàyà ìbà fún Elédùmarè àfipáka musin olóòṣà mọ́ọ̀mí yóò sì dáa fún ìbà Elédùmarè ni. Cheese ìbá gbé wọn débẹ̀ mú ń gbádùn ìròyìn tí òtítọ́ Yorùbá nation going back Ọlọ́run ń bẹ lórí ìtẹ́ ìdájọ́ ń bẹ ní àtẹ́lẹwọ́ ọwọ́ rẹ̀ Nàìjíríà kò ní ṣẹlẹ̀ sí wa mí o negatively wọ́n tẹ love sí a àti nǹkan panu from London. Ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ bá rí kọ́mẹ́ǹtì tó kọjá 5 lines ẹ pàkíyèsí mi sí ẹ̀ tí ẹ lè rí lónìí. Mọ́ọ̀mí Josephine Aláwìyé ó gbẹ̀yìn tẹ́ kọ kọ́mẹ́ǹtì tó kọjá 5 lines ẹ mọ́ bínú o another day. Wọ́n ní àyà kí yín o Angelina ó ti lọ́wájú orin akéda èrò sọ fún Obi pé ọ̀tá rẹ̀ kò ní gbádùn àlàáfíà àṣẹ Ìdùmarè mi gan fetí ara mi gbọ́ kò ní ìdíkà àyà sọ fún mi mọ́ mi wọ́n tẹ love sí àti nǹkan panu from London blessed you are blessed among the women. Báàmí Akínyẹmí Òní wọ́n ní èlò gbogbo ilé sí ẹ̀yin kò mọ̀ wípé Nàìjíríà ti fọ́ níkọ̀ọ̀kan túká lókù kò dẹ̀ ní pẹ́ túká láìpẹ́ lágbára Ọlọ́run. Báàmí Akínyẹmí Òní from USA. Báàmí ẹ̀rí pé kọ́mẹ̀ntì yín kejì ó ju 5 lines lọ mo yá gbójú. Láti mọ̀ sínú nísìn.
Bámi Kẹ́hìndé Sàláìmọ́n Òṣèní ọmọ wo lódò ọba gangan wọ́n ní tí Tinubu bá ń fẹ́ ṣe dáadáa ni ó yẹ kí bàbá Tinubu gba agbára ní ọwọ́ àwọn Fúlàní tán pátápátá kí wọ́n tó fi ipò ààrẹ sílẹ̀ ní o. Mọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní ọgbọ́n àwọn yahoo ní Olúwo ń lò nítorí ẹ̀ ti sọ pé credit card èèyàn ṣe fraud credit card kò kí ń ṣe olè abẹ́ ẹ̀ mọ́ gbọ́ ìsọkúsọ lẹ́nu ẹ̀. At Olúbùnmi má jẹ́ kó dùn mí kò ní má dojú tì mí ni o kò ní dojú tì wá láṣẹ Ọlọ́run. Ọ̀gbẹ́ni Bobby tíátíá Sowore ṣetán láti parun pẹ̀lú Sunday Igboho tí ó dojúlé báyìí o. Oòduà nation now no going back wọ́n tẹ love sí àti nǹkan panu. Mọ́ọ̀mí Mary Odunuyi èyí tí ò tó 5 lines mo múnú kọ́mẹ́ǹtì yín ẹ mọ́ sábìínú bá ṣe wọ́n ṣẹ́nu wọ́n ní òbí tèmi nìkan àtàyà ibà ìfẹsíwápọ̀ èpè tí ń já Sowore báyìí o ó ti tẹ́ wọ́n wọ́ tuurutu ní o ó ti kọjá ààyè rẹ̀ ẹ̀rù bà mí Ọlọ́run má jẹ́ kó kú sórí ọ̀rọ̀ tí kò kàn Oòduà nation no going back wọ́n tẹ love sí àti nǹkan ìpanujá mọ́ ìgbàdúrà fún àwa òròkàrò àwọn nìkan lọ jáwọ́ nínú àìṣedéédé tán ń rò sí Sunday Igboho. Bámi Olú Adésínà wọ́n tẹ adé sí wọ́n ní ọmọ aládé ni wá bẹ́ẹ̀ ni o ládé ládìládé káwọn tún pòwe tí ó dájà alẹ́ mo ti gbẹ́nu mi dákẹ́ Mọ́ọ̀mí Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà chẹ́ẹ̀kì ẹ̀kọ́ tó sẹ́ni bẹ́ẹ̀ ni o kọ̀ǹfàmù ẹ̀kọ́ tó fi ránṣẹ́ ẹ kò ní lójú ẹkún àmì ẹ kò ní lẹ́rẹ̀kẹ́ òsè láṣẹ Ọlọ́run Èdùmàrè àtẹ̀yìn náà àti gbogbo wa in Jesus name amen ẹ̀kí àyà I love you too. Tí Mọ́ọ̀mí ò bá kọ́kọ́ kọ kọ́mẹ́ǹtì tàbí Báàmí Olú Adésínà tàbí Mọ́ọ̀mí Grace Olùsòótọ́ tàbí wọ́n pọ̀ bá náà tán wọ́n sáré kọ́kọ́ kọ kọ́mẹ́ǹtì àwọn ni mo máa kọ́kọ́ rí kọ́mẹ́ǹtì wọn. Mọ́ọ̀mí àná oṣù pọ̀ Mọ́ọ̀mí gangan ló ní pọ̀ yìí o. Oòduà nation no going back bóyá àkùkù mọ̀ pé ní Mọ́ọ̀mí àná oṣù pọ̀. Mọ́ọ̀mí Dorcas Diallo àwọn náà ìfà Mọ́ọ̀mí Dorcas Diallo gan wọn èyí ó balẹ̀ kan tó kọ kọ́mẹ́ǹtì ẹ ṣeun o mo nífẹ̀ẹ́ yín Ọlọ́run. Wọ́n ní ojú fèrèsé láti ìlú Holandi England náà ti ń digi kí lẹ́yìn ń dì lọ́dọ̀ yín ó kódà á kú afẹ́rẹ́ yìí o èmi ìyá Bobby bẹ́ẹ̀ ni ìyá Bobby Netherlands wọ́n tẹ lọ́ọ̀fù sí àdádì ní akínyìn o ẹ̀kọ́ ètò ṣé Netherlands ni àbí Holland lẹ́wà torí mọ́ wọ́n sì gbé fúnra wọn méjèèjì kankan náà ni gbogbo ẹ̀ láǹdì ni Holland Inland Iceland Ireland Netherlands Inland Holland. Mọ́mí Abọ́láńlé Ògúndọ́lá mo rí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ọ̀tọ̀yọ́ káàbọ̀ sórí ètò tòní o kí n lóhùn ti lálùdí wọ́n ní I'm almost beating the time of entry wow ẹ tètè dé ẹ late maybe one day I'll be the first to comment wow ẹ̀rí gbogbo àwọn tó kọ́kọ́ mọ́ comment ni mo ti dárúkọ síwájú God has got your back yes and ẹ̀yin ìyá mi bàbá mi tó fi tì mí náà mo máa ń dúpẹ́ ni remain strong and blessed love from Mama Dollar wọ́n tẹ love sí ẹ. Mọ́ọ̀mí Stella o wọ́n ní àṣírí gbogbo wọn ò ní bò alálẹ̀ kí ló dé tí mò ń sọ̀rọ̀ bíi lálùdé báyìí orí ẹjẹ́ nkàdélẹ̀ wọ́n ní àṣírí gbogbo wọn ò ní bò alálẹ̀ ni yóò máa tú àṣírí gbogbo wọn ní kọ̀ọ̀kan. Bámi Fọlọ́nsọ́ta nímọ̀lá àwọn náà tètè wọn kọ kọ́mẹ́ǹtì wọn ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ àwọn mọ́mí àti Suzy tí wàhálà wọn bá fẹ́ pọ̀ jù sọ fún àyà kówá boys tí yóò máa ṣe lédè nígbà tí wọn kò bá fún yín nísinmi ẹ kú ìtọ́jú wọn wá ọ̀dà ẹ ṣeun wọ́n fún mi nísinmi àwọn fún mi nísinmi ẹ fi mí lẹ̀ pẹ̀lú wọn mo fẹ́ mọ̀ yíká láàrin gbogbo àwọn ìyàwó mi ni wọ́n tẹ nǹkan panu sí ẹ ṣeun wo wọn ìdásọ̀rọ̀ tọkọtaya ẹ mọ́ dásọ̀rọ̀ bàbá mi. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Abájímọ́lú wọ́n ní Bobby what can CDS do why we still have sponsors in the government kí ló fẹ́ ṣẹlẹ̀ sínú ìrìbàdù NSA ká mọ̀ wò ó àwọn tó bójú tiẹ̀ náà jẹ́ Tinubu wọ́n mọ̀ Tinubu mo ti mọ̀ pé yóò gbégbèsè yóò gbọ́ pé wọ́n fẹ́ gbàjọba kẹ̀ kò ní gbégbèsè. Àbúrò mi ni wọ́n ti kó àmì sí Ọ̀wọ̀ láti ọjọ́ mẹ́ta sẹ́yìn kọ́ sàmọ́ wòkè torí drone ní àwọn àṣebí ńlò nísìnyí o. Bámi Fọlọ́nsọ́ta nímọ̀lá wọn ní Bobby ẹ kìlọ̀ fún olóhùn kóńkó Wike kó má fi wàhálà ìwà dẹ̀gbẹ̀rú ìwà kò sẹ́ni tó máa mú mi para rẹ̀ láì tọ́jọ́ ó dàbọ̀ kó para rẹ̀ dànù kò kàn á. At Abiodun Ọ̀ṣàbígbó sásá wọn ní brother Ọ̀gbẹ́ni Bobby Nigeria jobless man and pastors also they tie women now especially if the woman have property and rich they also tied
women down. Bẹ́ẹ̀ ni o, ẹ̀rí yẹn sọ o, obìnrin tó bá ti mọ̀ pé olówó díẹ̀ lọ́wọ́ tó sì gbé ìṣòro kékeré kan dọ́dọ̀ wọn bàbá àfẹ́ lójú wọn mọ̀ ṣàṣùṣẹ́wà rẹ̀ wọ́n lò nǹkan fún kò síbi tán ní rìndè wọ́n lò olúgbòǹgan fún dánwò ní tí ń bá wí ní ọmọ wí ní tí ń bá sọ ní ọmọ sọ ní tí ń bá ní òṣè ní òṣè o àìgbọ̀fà láwọn wókè ìfákùn òsì má ṣe o fẹ́ni tí ò ní gbàgbọ́ nú ọlọ́run tó ń sìn tí ń jàǹbàlà kiri ọlọ́run sì ń dódì ọ́ ìwọ ń sáré tọ́ èèyàn kiri ó ṣe. Mọ́ọ̀mí Victoria Bàdéjọ èyí tí ò tó 5 lines nínú mẹ́sẹ̀gì yìí làwọn wọ́n ní oríṣiríṣi ni ó ń ṣẹlẹ̀ ní agbo òṣèlú o. Wike náà ti ń kọ́ àwọn ọmọ rẹ̀ níṣẹ́ by fire by force bí Tinubu ṣe ń kọ́ ṣèyí níṣẹ́. Nigeria is a corrupt country to the core. A ó fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ rántí fi wẹ́dẹ́wẹ́dẹ́ sí. Ire o Oòduà nation going back wọ́n tẹ love sí a. Bami Richard Bídàpọ̀ wọ́n ní Tinubu is trying to end insecurity wọ́n tẹ love sí àwòbí tán bàdé àbọ̀ wọn fẹ́ kàn gbàjọba lọ́wọ́ àwọn àtijọ́ yìí tí insecurity ti wà wọ́n rí sọ fún àwọn service chiefs. Báàmí abẹ́ ìrántí èèyàn tán pa ní yẹ́wátà ni ìyẹn tó kéèyàn rí sọ fún ìyẹn tó kàn tiẹ̀ ti declare state of emergency wọ́n wá gbọ́ kan fẹ́ gbàjọba lọ́wọ́ àwọn wọ́n ń sáré rí sọ fún. Bẹ́ẹ̀ náà ni báàmí Emmanuel Oyèbánjí wọ́n ní òbí ìṣòro rẹ̀ kò sọ̀rọ̀ àlùfàǹsà sí Ìgbòho Ṣáó ó ní òun lọ protest fún àwọn tí wọ́n kó ní ilé olóyè wàsá Àbújá bóyá ẹnìkan lẹ́yìn sí gbọ́ ẹ lọ gbọ́ ibi tó ti sọ wípé wọ́n ń jẹ́ kí Ìgbòho rìn fandafanda wọ́n fi Nnamdi kí nìyẹn ní í ṣe pẹ̀lú wípé òun wá òmìnira fún ọ̀rẹ́ rẹ̀ Nnamdi kí ló kàn Ìgbòho ń bẹ̀ àkóbá ni ẹ̀bẹ́ rí ni wọ́n lè sọ̀rọ̀ ẹ̀ sí ìyàn náà ìwọ ti mórí bọ́ gbogbo yín lẹ́jọ́ ń sàṣàlà fẹ́mi èèyàn kan ti wá mórí bọ́ nù yín o tún padà sọ́dọ̀ ẹni yẹn wípé kíní náà ó lè mọ̀ sí mi kó tún mọ̀ gbà mí. Bami Oríọlá Oris wọ́n ní ìbáṣojú abẹ́ ń kó gbogbo èyí tí house ń sọ yẹn wọ́n ń fi gbé wa mọ́ra ni kó má dàbí ẹni wípé wọn ò dá sí ọ̀rọ̀ wọn dàbí football team tó fẹ́ gba final tán wá ní kó coach wọn ni kó mú referee wá. No be juju be that. Oríọlá Oris from Dallas, Texas. Bẹ́ẹ̀ náà ni at Taiwo Ata wọ́n ní God has chosen you to do this great job for us. Thanks Dr. Ogbeni Bobby remain blessed sir. Remain blessed too bá mi àbí mọ́ mi orúkọ yín mi mọ̀ bóyá ọkùnrin àbóbìnrin bet remain blessed. Bless you ní takọ́tabo. Remain blessed lórúkọ Jésù. Bẹ́ẹ̀ náà ni at Dorcas Dódolúwa tún mi ṣe ọlọ́run ó tún gbogbo wa ṣe o tóra dúró dolúwa àwa tó dúró dolúwa orúkọ yín ìjìnlẹ̀ o a ó tún agbára wa ṣe o wow. Àwọn OPC gan ni Adams ló ń ṣe àtìlẹ́yìn fún Sowore láti máa fi orúkọ Ìgbòho sí ọ̀rọ̀ Kanu ọlọ́tẹ̀ ní Ádámù o. Mẹ́mbà chọ́ọ̀chì ló ń ṣe àtìlẹ́yìn fún olè tó ń jà wọ́n Oòduà nation going back from Providence, Rhode Island. Bẹ́ẹ̀ náà ni at Olúwọlé Bákàrè wọ́n ní ibà ọ̀pàpà parade ìbílẹ̀ ń ké sí ó dàbí wípé Sowore ti ṣetán àti parun pẹ̀lú ọ̀rọ̀ olóyè Ìgbòho tó ń pọ́n ẹnu mọ́ yìí àánú ẹ̀ ṣe mí Osha is not a criminal. Free him. Olúwọlé from Dallas, Texas. You are very, very, very on point 100%. Báàmì náà ni wọ́n tẹ̀ iwájú o ṣé kò ju 5 lines lọ ok 5 lines ni wọ́n ní ẹnu tí ìgbìn Ràṣídì Olúwo tó fi gbo ilẹ̀ yìí máa fi gbo ilẹ̀ àbí tó fi bú òrìṣà lọ́jọ́ sí ilẹ̀ fẹ́ kọ ọjọ́ ẹ̀sìn ẹ̀dín lé ní òsì ọ̀ mo gbé kùndùsì fún ibà mọ́nà tán àti àyà o ẹ̀kú iṣẹ́ takuntakun ìgbádùn unlimited ní ìròyìn yìí o Olúwọlé from Dallas, Texas. Àwọn kan mọ̀ ń complain wọn láti ń pẹ́ jù àti ń ṣe ìròyìn ẹyọ kan pàdé àti ní ẹ̀mọ́ skip ẹ̀ tàbí mo mọ tí ń sọ máa lè táráyé lọ́rùn járe. Bẹ́ẹ̀ náà yẹn já lọ sọ́dọ̀ mọ́ mi Christiana Seba wọ́n ní òbí ọba oníròyìn amúlòdùn ẹ̀kọ́ atótónu ojoojúmọ́ Ọlọ́run yóò máa fún yín lágbára o àmì ẹ̀pọ̀ mọ́ mi o wọ́n ní Ọlọ́run yóò yí gbogbo ọmọ Yorùbá lọ́kàn padà sí rere o kára ìgbà orílẹ̀-èdè wa ní kíákíá Oòduà nation going back. Mama Sheba from Minnesota, USA mo rọ́gẹ̀dẹ̀ mo rí maize mo rí kò sábàlùmọ̀ ń bẹ̀ àyà ìgbà táìmù àgbàlùmọ̀ ń bọ̀ mo rí pineapple ń bẹ̀. At Ahmed Akinlabi bá mi ní bàbá Bobby mo kí yín o pẹ̀lú gbogbo olólùfẹ́ àti olùgbọ́ yín wípé wọ́n kú ìfẹ́ àti ìnáwó dátà abẹ́ẹ̀rí ẹ ṣeun o báwo lẹ ṣe máa ń gbọ́ gbogbo nǹkan tí Wike máa ń sọ bí eégún ará ọ̀run ni o wọ́n ní bẹ́ẹ̀ lóhun rẹ̀ ṣe máa ń dún létí ìtàwọn àwọn tẹ́tí gbọ́ náà ni
torí ọ̀rọ̀ rẹ̀ a mọ̀ pé àwọn ọ̀rọ̀ àlùfàǹsà pọ̀ nú ọ̀rọ̀ rẹ̀ so a gbọ́. Mọ́ọ̀mí Sọlá Olúmọ́sún wọn ní ibà pọ̀ ẹ ṣeun. Mọ́ọ̀mí Oyèmí Sàlá wọn ní mo kí Ọ̀gbẹ́ni Bobby ẹ kú gbádùn òpin ọ̀sẹ̀ o ọ̀pọ̀ rẹ̀ láṣẹ Ìdùmarè Oòduà nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí arẹpẹtẹ. Àmì Akínyẹmí ò ní wọ́n ní ẹ̀lò gbogbo ọmọ Oòduà tí Ọlọ́run bá lè gba Oòduà nation fún wa wù mí kí gbogbo àwa tó wà lórí ètò yìí fi ojú kan ara wa lágbára Ọlọ́run ire o ìpàdé wa bí oyin Akínyẹmí ò ní bàbá Èkìtì from USA. Bàbá Èkìtì ní bá mi mo tún nífẹ̀ẹ́ yín sí Ọlọ́run wọ́n fẹ́ràn ọmọ Èkìtì wọn ò mọ̀ di wọn lágídí ṣùgbọ́n mo láìkẹ́ agídí wọn. Wọ́n kàwé jù. Mọ́ọ̀mí Adésọlá Ọládèjì sékìtì lẹ́yìn náà mọ́ọ̀mí máa sọ èdè Mọ̀dẹ́kẹ́ ń tiyan bóyá Mọ̀dẹ́kẹ́ nìyẹn. Ó yẹ kí wọ́n dá Dangote dúró ní ilẹ̀ Yorùbá. Mọ́ọ̀mí Mọ́súnmọ́lá Olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan àwọn tí wọ́n gbógun bọ̀ ní ìpínlẹ̀ Ondo tó ń gbógun bọ̀ alálẹ̀ máa mú wọn o gbogbo ọba tó bá gbàbọ̀dè fún wa nílẹ̀ máa mú àwọn òbílẹ̀jẹ́ ìka dédé wọ́n tẹ lọ́ọ̀fù sí ata lónìí dédé náà ṣé Ìjẹ̀bú lónìí dédé abẹ́gbà dédé wọn Ìjẹ̀bú náà máa ń sọ. Mo rí gbogbo nǹkan panu tẹ́ ẹ fi ránṣẹ́ sí mi mọ̀ mi at Michael Junior wọn ní èmi ní tó ìyá Michael lọ́sọ̀nù náà hallelujah láti Sùúrùlérè ìbà gbọ́ má bí wọn bí sòrẹ́ ò bá ṣe gba ìtò nǹkan kan ló fi bàjẹ́ kí ló dé gangan ló dẹ̀ ń dárúkọ Sunday ṣé kò lè ja ìjà tiẹ̀ lọ́tọ̀ so rẹ̀ ní lọ́wọ́ gan ẹ kìlọ̀ fún kó má bàa tẹ kìlọ̀ fún brotherhood ẹ kìlọ̀ fún brotherhood mọ́ mi mo ti bá ń kọrin fún ẹ jẹ́ àlọ́ tààràtààrà sí ọ̀dọ̀ mọ́ mi Adésọlá náà tún ni o wọ́n ní ṣòwò rẹ̀ wọ́n ní owó ní mọ̀ ń gbà o àṣírí rẹ̀ ti tú àṣírí ẹ̀kọ́ ṣòwò rẹ̀ ti tú lójú ewé mọ́ mi ní owó ní mọ̀ ń gbà. At Mississippi Power, one year about Sowore, God of Sunday Adeyemo Igboho is on the throne. God will fight for Sunday Adeyemo Igboho. All Sunday Adeyemo Igboho enemies will never go unpunished. Àmì ẹ̀ pọ̀. Mọ́ọ̀mí Anna Adébóyè, wọ́n ní at Ọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darling thing. Èmi ò mọ̀ pé ọmọ Igbo náà ń sọ ènìyàn mọ́lẹ̀ o. Ààrẹ rí Emeka àti Beatrice Kọ́lárí. Wọ́n sọra wọn mọ́lẹ̀ ibo ní òsì. Ọlọ́run ṣàánú wa yóò ní sọ amọ́lẹ̀bí ẹran so. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní ó bi Ìgbòho kò ráàyè rẹ̀ rárá o ó jẹun wípé ọmọ àlè Yorùbá ni ó máa tẹ́ kẹ́yìn ní love you ànáyá we love you tí wọ́n ṣe love sí àti nǹkan panu. Yorùbá sì bọ̀ wọ́n pé wọ́n ní ọmọ àlè ní mọ́ fọwọ́ òsì júwèlé bàbá rẹ̀ bóun ló sì rọmọ Yorùbá ẹgbẹ́ rẹ̀ tó náà ń jà ìjà tí sì ń jà ju tiẹ̀ lọ revolution ni wọ́n ń jà òmìnira. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ọ̀mí ọmọlẹ́wà Adésọlá wọn ní ibà kanjú abẹ níkò ibà kùndùsì ibà kéde Oòduà nation káfàtà èmìlẹ̀ ń ké sí mò ń jọlọ Ọlọ́run wọ́n ní the Lord continue to strengthen you every day in Jesus name amen. Pé ẹ̀yin tẹ́ ń gbàdúrà fún mi Ọlọ́run ó bá ń gbàdúrà fún yín torí bọ́ Ọlọ́run bá gbàdúrà fún yín ẹ̀yin ò ní ìdí àdúrà mọ́ kì í ṣe pé Ọlọ́run ó máa gbàdúrà fún yín lẹ́nu o yóò kàn gbé ìbéèrè yín wá ní kẹ́ tó béèrè. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ bá mi Ọlá Adéwálé wọ́n ní ẹni bá gbẹ́dì yẹ ó tó sí ó gbé ta láròyé o ìtumọ̀ rẹ̀ ni pé ṣe bí àwọn ọ̀jẹ̀lú olóṣèlú Nàìjíríà gbọ́gbọ́n jíjẹ́ kí ejò gbówó mì àwọn aráàlú pàápàá yóò gbọ́gbọ́n jíjẹ́ kí wọ́n fara jẹgba àbí ṣẹ́gba àwọn olórí wọn wà lọ́wọ́ aráàlú. Báàmí Olúyẹmísí Abígúndé ni wọ́n ní ẹ̀ka alẹ́ òbí ìròyìn kàyéfì nìyí o Túrújí Bello releasing 100 victims maybe he knows that his backbone is already crumbling wọ́n máa ṣe ẹ̀sìn awórógbẹ̀yìn ní àṣẹ Ìdùmarè wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu. Mọ́mí Lújẹ̀ṣà Elizabeth Oyèníyà mo ti dọ́dọ̀ rin o wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby rí ibà rìpọ́ọ̀tì ibà oyin dàpọ̀ máa yọ̀ bẹ́ẹ̀ ni o kò ní bàjẹ́ fún àṣẹ Ìdùmarè kí ẹ bá mi kí àyà kú wíkẹ̀ndì olóyin yìí o wọ́n tẹ lọ́ọ̀fù sí from Dallas Texas Oòduà nation no going back. At Bami Nurudeen Murtala wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwa ibà ìyá ibà tínkùmí àti nkuyù ibà confam ẹ̀kọ́ tó sẹ́ǹdí ẹ̀ my brother orúkọ mi ní Ẹ̀fídásà ní gbogbo ìgbà tójú bọlé ẹran núrú bàbá mi wọ́n mí ni ẹ̀ orúkọ ó sì wáá ju orúkọ yín náà ó dá látòní lọ yí òwe náà padà tójú bọlé ẹran Ọ̀gbẹ́ni Bobby ire o from New York City olúùlú Amẹ́ríkà nù wọ́n tẹ love sí a. At Agnes Shelley wọ́n ní wá Sowore again
ó dáa káàbọ̀ padà ọ àyàṣe yín dáadáa ó dáa happy weekend ẹ jókòó déédéé bí ìgbà tí ẹ jókòó weekend ẹ sinmi sára ẹ wá nǹkan olómi tútù tẹ́ ẹ mọ̀ fi ti nǹkan panu tẹ́ ń jẹ kẹ́ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà kí wọ́n mọ̀ gbé yín débẹ̀ ẹ nínú gbogbo ibi tá a ti mẹ́nu bà ẹ mọ̀ bá ń fọgbọ́n gbé ìròyìn ẹ mọ̀ bá ń fòye gbé o ẹ mọ̀ bá ń dè é níkọ̀ọ́kẹ́ èjì gbogbo ibi tẹ́ ẹ bá fẹ́ ká yọ kúrò ńbẹ̀ inú abala comment section ṣé ká yọ gbogbo ibi tí bá ń bọ́rìn sí yín pátápátá gbogbo ẹ̀ ní kẹ́ ẹ bá ń retí nínú comment section ibẹ̀ la opinion poll látún ṣe yìí o bàbá wá sí opinion poll who is in support say yes, who is not in support say nay. Àwa náà wà lú olùmọ̀lẹ́ wípé opinion poll wa rèé a sì mọ̀ ṣe bóyá bí 3 months láàfin mọ̀ ṣe tí ò bá wá tẹ́ lọ́rùn àga ayọ̀ǹda àti fún yín lọ́pṣàn bẹ́ẹ̀ bá ti lè skip ẹ̀ tẹ́ ẹ̀ bá ti lè sún síwájú ayọ̀ǹda. Ó dá o ẹ káàbọ̀ padà alákọ̀ọ́kọ́ ń bẹ̀ jáde Canada bàbá pásítọ̀ kan sọ pé ó kó àwọn ìwé fẹ́ẹ̀kì wá tó fẹ́ẹ́ fi wá gbàwé ìgbélùú wọn mọ̀ wípé bẹ́ẹ̀ yóò bá kọ́lé tó bá kọ́ sórí irọ́ yóò bá lọ abọ̀ wọn ní ilé tá a fi tọ́mọ ìtọ́ ẹnu ní o ilé tá a fi itọ́ tá a fi mọ ìrè lásán láì ní òwò kò ní ìdí kómiyàlù wọ́n ní a Canadian Federal Court ilé ẹjọ́ ń bẹ̀ wọ́n ní wọ́n ti wọ́gi lé review asylum ọmọ Nàìjíríà kan pásítọ̀ Lucky Bídèmí Ọlọ́runfẹ́mi kánìkì tiẹ̀ sí pásítọ̀ àwọn èèyàn lè mọ̀ rànjú mọ̀ ṣùgbọ́n tó fi pásítọ̀ sẹ́yìn òkọ rẹ̀ àwọn èèyàn bá gbé wọn bá fẹ́ lójú wọ́n ní dọ́kúmẹ́ǹtì tó sọ mí ti wà fraudulent and tainted by bribery infractions that cleared the way for his deportation. Canada deport èèyàn ẹ̀ nímọ̀ ẹ rò pé Germany nìkan ní deport èèyàn wọ́n ń deport in Germany gan o ṣùgbọ́n Canada Germany tiẹ̀ wá burú débi wípé wọ́n rán báà ló bímọ 3 wọ́n ṣe tán àti gbọmọ lọ́wọ́ rẹ̀ wọ́n rán àtobìnrin àtọkùnrin o. In a judgment delivered on October 16 in Toronto, Canada, Toronto, Justice McAfee upheld an earlier decision by the Refugee Protection Division, RPD, which found the Olorunfemi's supporting evidence lacked credibility and appeared doctored. The self-proclaimed pastor from Akure, Ondo State had applied for refugee status in 2023, claiming in his pro-LGBT stance and tolerance for gay members made him a target of Muslim jihadists who allegedly burned down his church and hunted him in 2020. To back his story, Olorunfemi tendered 4 documents: a newspaper report, a police invitation letter, his wife's medical report, and a wanted poster purportedly issued by the Odua People Congress, but the PLD declined. Ó ti ẹ̀tún mú ti Odua People's Congress mọ̀ wọ́n náà ń wá òun nítorí wípé òun fọwọ́ sí kọkùnrin àtọkùnrin máa ṣe wọléwọ̀de kóbìnrin àtobìnrin náà máa ṣe àlẹ̀mọ́ ó lóun fọwọ́ sí ó nítorí ẹ̀ ó fọwọ́ sí ṣùgbọ́n wọ́n gan oníyàwó wọ́n mọ̀ pé ntẹ̀yàn bá fi irọ́ mọ̀ sáá irọ́ náà ni ó jà àwọn èèyàn tán mọ̀ bọ́ sí ń dìtẹ́tì onírọ́ ètè rẹ̀ ọmọ gbọ̀n ni wọ́n mọ̀ fúnra rẹ̀ ló dìfẹ́ nìkan rẹ̀ pẹ̀lú lọ́ọ̀yà rẹ̀ ṣùgbọ́n ó sọ̀rọ̀ lọ́rọ̀ kan wọ́n ní rọ́ní ń pa wọ́n ní kò sí tó jọ àìmọye àwọn ọmọ Nàìjíríà tó ń fi LGBT gbàwé torí wọ́n fẹ́ pa àwọn Nàìjíríà ní tọ́nà jẹ́lẹ̀ táwọn náà múra tán sọ́wọ́ báyìí ọkùnrin ẹjọ́ kù lọ́dọ̀ tí ọ̀ka ìfónù àìmọye wọn tọ́ka wọn ń fún tó yẹ pé wọn lè padà sí Nàìjíríà ojú tí ò jẹ́ kán padà kọ́lọ́n ṣàánú ẹ̀ nìkan ló mọ̀ ibi òní kan wà láṣẹ Ọlọ́run Èdùmàrè ẹjá sáré dé ọ̀dọ̀ àjọ CBN ní pápá àpáni o tá a bá ti dé à ń lọ ọ̀dọ̀ Wike àjọ tó ń ṣe ìtanijí fáráàlú ní Nàìjíríà National Orientation Agency NOAA ti kéde àwọn àlàkalẹ̀ tuntun tí báǹkì àpapọ̀ Nàìjíríà CBN ṣe nípa bí àwọn ẹ̀rọ ATM yóò ṣe máa ṣiṣẹ́ in fact àwọn àjọ tó yẹ kán máa dánilẹ́kọ̀ọ́ kán máa làwọn ọmọ Nàìjíríà lọ́yẹ̀ rí ẹ mọ́ débi epo tí táǹkà bá ṣubú ẹ ṣe báyìí ẹ ṣe tọ̀hún ó bá ṣẹlẹ̀ tán náà mọ́ jáde aṣáàdùpẹ́ wọ́n jáde lórí ilé wọ́n ní gbogbo ìgbà tí ATM bá gbé owó oníbàárà jẹ tí oníbàárà bá lo ATM tó jẹ́ báǹkì rẹ̀ báǹkì náà gbọ́dọ̀ dá owó oníbàárà ọ̀hún padà lẹ́sẹ̀kẹsẹ̀ níṣẹ́jú àyá ó tutọ́lẹ̀ kò gbọ́dọ̀ gbẹ lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n já owó rẹ̀ wọ́n ní àmọ́ tí ẹ̀rọ ATM kò sì pọ owó náà jáde tí báǹkì kò bá lè dá owó náà padà lẹ́sẹ̀kẹsẹ̀ nítorí ojú ọjọ́ tàbí íńtánẹ́ẹ̀tì bóyá kò sí nẹ́tíwọ̀kì wọ́n gbọ́dọ̀ dá owó ọ̀hún padà láàrin wákàtí 24
péré 24 hours kò gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ, kò gbọ́dọ̀ lo 1 minute lálékún. Tí ìṣẹ̀lẹ̀ náà bá wáyé ní ATM tí kì í ṣe ti báǹkì oníbàárà, báǹkì ọ̀hún gbọ́dọ̀ dá owó náà padà ó pẹ́ jù láàrin wákàtí 48 hours láàrin ọjọ́ méjì. Àmọ́ ṣá wọ́n gbọ́dọ̀ gbìyànjú láti máa dá owó oníbàárà tí ẹ̀rọ wọn bá gbé jẹ padà lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n náà gbọ́dọ̀ máa gbìyànjú, wọ́n á kọ́kọ́ try wípé ẹjẹ́ àárẹ̀ wo bá sì dá owó yẹn padà ń gbò jẹ́ wípé ATM ti rìkọ́ọ̀dù ẹ̀ rí lórí system ẹsẹ̀ wàá máa dúró di kẹ́ ẹ bá báǹkì ẹni yẹn sọ̀rọ̀. Wọ́n lè gbọ́dọ̀ dúró dè mọ́ ẹ̀yin oníbàárà, wọ́n ní kẹ́ ẹ fi sọ́kàn o. Ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé sì rèé, wọ́n ní gbogbo ATM tẹ́ ń lò tẹ́lẹ̀ tí ò ní kámẹ́rà àtẹ́lẹ̀ tí wọ́n ń ṣe gbọ̀gbọ̀ bí ẹ̀rọ ọlọ́gì, wọ́n ní gbogbo ẹ̀ wọ́n gbọ́dọ̀ change ẹ̀. Wọ́n lélẹ̀ tí ATM yẹn bá gbé káàdì yín èyíkéyìí ATM burúkú yìí tó yẹ kán ti change kán upgrade, tó bá fi lè gbé káàdì yín mi ẹ ya picture ẹ ṣe fídíò irú ATM yẹn location yẹn, wọ́n wá sọ bí tẹ́lẹ̀ fi sọwọ́ sí o, wọ́n fi yẹn dé wọ́n sọ àdírẹ́sì tẹ́lẹ̀ fi fọwọ́ sí o. Ẹ fi sórí ẹ̀rọ agbágbé kan bá yín gbé ibi tí wọ́n ti tètè mọ́ dọ́mọ Nàìjíríà lónìí yẹn, bẹ́ẹ̀ bá rè é fún wọn gan kan fi àdírẹ́sì sí, wọ́n lè mọ́ tètè dáhùn. Ẹ fi sórí ẹ̀rọ àgbàgbé já dọ́dọ̀ Wike níbi tí Wike ti gáhùn sókè wípé ó mọ̀ ń threaten àwọn ẹgbẹ́ PDP ni wípé tán bá fi tòun ṣe pé pé gúnyangúnyán tí ò bá fi tòdó ṣe ìyẹn wọn a mọ̀ ṣe kí ni a mọ̀ ní kókó rókàrókà tí ò bá fi torógùn ṣe ìyá mi. Wọ́n ní ọkà àwọn a mọ̀ rọ lẹ́bẹ̀lẹ́bẹ̀. Ó ní ẹgbẹ́ PDP tí ò bá fi tòun ṣe ó ní wọ́n kàn nínú yọ̀ wọ́n tẹ̀ ẹ bá ń tẹ̀ sí lábẹ́ jábọ̀ lẹ́nu. What do we say? Folding my arms and being proactive. So all this while I've been saying anything, you don't consider it. Have I not said before now that the bubble trap you are setting will consume you? Have I not told you before now? The way these present governors are doing, they will bury this party. Have I not said before now that as opposition, we don't need to add with impurity? Look, I'm an FCT minister, for Christ's sake. Forget about whatever you think. Are you telling me, as it is today, because I'm not a governor, you will go and hold PDP meeting, you call them stakeholders, and then you exclude me, and then you want to survive? No, okay, assuming I'm not even the FCT minister, by the role I played in PDP till now, simply because I'm not a governor, I cannot be consulted in taking decision of the party. Certainly not. Certainly not. So when you see let me tell you, and I have told them, and just mark it. All this what you are calling APC, calling this and that, is barbarous. Is it APC that's making you to take the wrong decision? Is it APC that's making you to take the wrong decision? What is there? You mean me, I will sit, and then 2-3 people say because they are governors, they are getting so much allocation. Then you go and decide, and then you tell me, follow. Follow who? Ẹ wo ẹjẹ́ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà wọ́n ti wọ one chance lọ́wọ́ Wike. Tẹ́ ẹ bá ń gbọ́ principalities and power àwọn ní Wike jẹ́ lọ́rùn wọn, odidi gbogbo wọn gómìnà wà nù wọn o. Wike sì wọn ó sì gà á lọ́rùn, ó náà lè survive wọn bá rohun wọn ní fi tó ń ṣe kẹ̀. Ẹjẹ́ àgbọ̀ lẹ́nu Ṣẹ́gun Sówùmí náà, ó náà sọ àwọn ọ̀rọ̀ kan tó fẹ́ make sense. Ó ní wọ́n lè na ààrẹ Tinubu, wọ́n lè lé wọn kúrò lórí oyè. Ó ní ṣùgbọ́n kì í ṣe bí PDP ṣe ń ṣe. Ó ní kò sí ẹgbẹ́ òṣèlú kankan tó ń rí. Ó ní gbogbo wọn kàn ń tẹ̀léra wọn gọ̀ṣúgọ̀ṣú ni, ọ̀lẹ́ ń tẹ̀lé àfà. Ìṣẹ́jú kan. What I see happening with the PDP right now is that I said it, I think not on your platform, one platform, that look, we survived, the PDP as a party survived the first stroke, which was G5, them Seyi Makinde and co with Wike. The second stroke now is the pullback of Atiku Abubakar and his own energy. That's the second stroke. What you're seeing going on here, where there seems to be nobody that can get anybody to listen and have a bit of common sense, is that Atiku has a bit pulled down. And say what you will about him, you can never disregard the fact that that is a behemoth in the political democratic space. So he's pulling away. He's already creating the consequences of the second stroke. I think they will survive. The Labour Party, you have to blame Peter Obi for that.
That party had been around, albeit a medium-sized party, nothing over the top, until Peter came in there and they gave him his ticket, their ticket. And to his credit, phenomenally did well, and they started looking like a good party. What does Peter think is the responsibility of a leader? Does Peter think the responsibility of the leader is to always move when there's a crisis or not to solve the problem? Now suddenly he's backed up them a bit, even though he says he's not led. And Labour Party has gone back to his mediocre ways. Oh yeah, you wanted to talk about, instead of you to talk about Showere's party, you're talking about ADC. In Showere's party, you may say, I don't like his style. I don't like the style of Soli every 5 minutes. But you can't argue with the fact that you can see a particular pattern that is a bit consistent. What are you going to say about ADC? The jokers who left PDP without managing their issues, who are leaving APC without managing their issues, who are leaving Labour without managing their issues, have carried their character into a party that has been existing for a while. And what did they do? Rather than accept that you have to build from the ground and put in the energy to build from the ground, what did they do? They sat in Abuja, connived with some chairman of the place whose tenure ordinarily should have ended in that party, bought the top line of the party without looking at the constitution of that party, which says if you are to remove the chairman, you must replace him with somebody from his zone. They didn't check that. They now have what's his name now? David Mark and Co., including Arebe, parading themselves as leaders of the ADC. Whereas the body structure of the ADC, since it has been a party that existed before now, containing what executive, local government executive, state executive are having are here. But the court has recognized them. Listen, what do you mean by the court? Have they finished the case? We recognize them how? You can come to the court and tell the court that, oh, we have done nonsense, but that nonsense, we did it right. That does not mean that one person will not take you to court and say, that which you did, was it within our constitution, was it within our law? So why are they fractionized? Why do they have two campaign offices or party offices? Why do they have one in Utaku and one wherever, we will say where David Mark is saying they are? Ó rẹ̀ káàbọ̀ padà ẹja wá lọ sòòsè sí Kogi ká tó lọ sọ́dọ̀ bàbá Ọbásanjọ́ tán tẹnu àbùkù lu Elrufai wípé kò mature mo lọ́rọ̀ burúkú tó ń tẹ̀rín ẹja dé Kogi níbi tá a ti gbọ́ wípé mọ́tò míì tún wó lulẹ̀ yẹn ọkọ̀ àjàgbé tí ń gbépo táǹkà wọ́n ní làwọn èèyàn bá tún fẹ́ rọ́ lọ ọbẹ̀ ọpẹ́lọpẹ́ àjọ road safety àtàwọn àjọ míì tán dóòlà wọn tán tètè lé wọn dànù wípé ìkọ́gbọ́n ni àyàbá ni ìjọba kọ́ ló lẹ̀bi eléyìí ọ̀gá mi ojú kòkòrò pẹ̀lú àìmọ̀kànmọ̀kàn tó lóyìnbó ń pè ní ignoramus ló ń pa àwọn èèyàn wa kú lọ kò sí bí ó ṣe jìnnà sí tí epo bá ti dà sílẹ̀ gbogbo ibi tó bá sàn dé tó òórùn rẹ̀ dé wọ́n níbẹ̀ ni yóò ti dún dààmú wọ́n níbi yóò bá sì dùn kì í dàbí pé èèyàn sáná sí stóòfù wọ́n níbi ìgbà tí èèyàn bá fẹ́ tan gáàsì ńgbà mi kì í ṣe àwọn gáàsì bí ìgbà tí èèyàn bá fẹ́ tan gáàsì sì ti dà ní ìsìn cooking gáàsì ó láwọn kan tó yẹ pé fúnra rẹ̀ ni ó mọ̀ sáná tó bá ti ṣí ṣùgbọ́n ilé ìtàn máa ń fi kìíní ṣáṣì ẹ̀rí pé wọ́n dún gbùm díẹ̀ yóò ṣe gbùm díẹ̀ kì í ṣe bí ti petrol. àyà ní tiẹ̀ tún lè jóná gáàsì lọ pé òórùn nìkan níná gáàsì ń bá ṣiṣẹ́ eléyìí òórùn àti liquid ni o liquid ẹ̀ sì rèé ó fẹ́lẹ́ gan-an gidi nìní. Ó ní àkó ti tó ọ̀gá mi tó yẹ ká máa dáwọn èèyàn lẹ́kọ̀ọ́ pé ká máa sí wọn níyè lórí ọ̀rọ̀ yìí àtiwọ́ tó ń gbọ́n epo àtiwọ́ tó ń wòran àtiwọ́ tí ò ń kìlọ̀ fún wọn ṣùgbọ́n tó wà nítòsí àtiwọ́ tó mú fóònù dání tó ń rẹ́kọ́ọ̀dù wọn ní iná apanirun lẹ́fí ń ṣerú eléyìí ló mú kí àwọn àjọ FRSC àtàwọn tó mojú ẹ̀ tètè sáré lọ síbi tí táǹkà epo kan tó ti ṣubú dànù ní ìpínlẹ̀ Kogi o Ọlọ́run ló ní wọ́n tètè débẹ̀ wá àwọn èèyàn agbègbè ọ̀hún tó ti fẹ́ máa kórajọ pọ̀ bí ẹni wípé wọn ò fi ti eléyìí tó ṣẹlẹ̀ ní Niger State ṣe wọn fi sàríkọ́gbọ́n wọn fi sàríkọ́gbọ́n wọn fi sàríkọ́ṣe o wọ́n ní kódà kó wà ní máìlì kan síbi tó ti ṣẹlẹ̀ ewu iná máa pàwòdì irú ẹni bẹ́ẹ̀ ni àwọn agbófinró àtàwọn oníṣẹ́ ààbò tí ò bá dúró déédéé gan tán fẹ́ lọ dóòlà ẹ̀mí àwọn èèyàn níbi tí wọ́n ti ń gbègbèsẹ̀ tán ń gbìyànjú pé kàn dẹ́kun kí táǹkà tó ṣubú mọ́ bá a múná wọn láwọn gan lè forí kó ń bẹ̀ o wọ́n ní gbogbo ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó bá wà lójú pópó náà tí irú ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ wọ́n ní sàárà ni wọ́n wà yá ní wọ́n ò ṣe jẹ́ káwọn agbófinró máa tẹ̀lé táǹkà epo kọ̀ọ̀kan kiri mo ní àyà kò lè rí bẹ́ẹ̀ ìwàkiwà àti ìmúkímu táwọn awakọ̀ táǹkà yìí máa ń mu náà ń ṣàkóbá fún ọ̀pọ̀lọpọ̀ tírélà tí ń yí dànù nínú kí wọ́n máa mánéjì bírèkì èmi gan nǹkan kan ti lè yọnu lára ọkọ̀ rẹ̀ tí ò ní túnṣe tí ó lóun mánéjì ẹ̀ lọ síbẹ̀ kò ń bẹ̀yẹn ni jẹ́ kó ń sáré lọ kó ń dé ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ ò ṣeé dànù àyà o wọ́n lè escort wọn ṣùgbọ́n ọ̀nà kan tó fi lè escort wọn náà ni wípé wọ́n lè mọ́ escort wọn káàkiri gbogbo Nàìjíríà kó ní kálukú kò dúró ní bèbè
báńdìrì rẹ̀ ẹ̀wòrú tó géètì Ìbàdàn nísìn tó bá jẹ́ pé Ìbàdàn wọ́n fẹ́ wọlé látẹ̀kọ́ kí àwọn FRS kan escort wọn jáde kúrò ní Ìbàdàn tán bá ti dé àṣejì rẹ̀ báyìí bóyá Ọ̀ṣun náà ń lọ mọ́ Ifẹ̀ kan padà lẹ́yìn wọn yóò mọ̀ wọn bá tí yóò bá tiẹ̀ wá ṣẹlẹ̀ kò ní jẹ́bi térò wà ṣùgbọ́n ẹjẹ́ máa dáwọn èèyàn wa lẹ́kọ̀ọ́ inú ọmọ rárá ló fi ń ṣeré nǹkan kan lè tìrígà rẹ̀ kó kì í ṣe dandan kan mu sìgá débẹ̀ fóònù tó fi ń rìkọ́ọ̀dù gan infrared ẹ̀ ó lè dàpọ̀ mọ́ connection kó tìrígà nǹkan kan fóònù tí nǹkan kan lè ṣẹlẹ̀ sí fóònù tó yẹ pé wọ́n ní tán bá lò nígbà míì tán bá pa tàbí tán fi sí air mode plane tí plane bá lọ ó lè jápọ̀ mọ́ nẹ́tíwọ̀kì plane ṣe rí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé fóònù iná ọmọ rárá ní kọ́lọ̀ ń ṣàánú wa à ń rí lo bátìrì tó wà nínú ẹ̀ ṣe rí wọ́n ní iná bátìrì ló burú jù mo rí aeroplane kan tí compartment ẹ̀ kan tó gbaná bátìrì wà ń bẹ ní China láìpẹ́ yìí iná bátìrì kó o tó lè pa iná lithium náà fi ń ṣe bátìrì kódà kọ́ ọmọ spray kìíní yẹn sí báyìí kì í tètè kú iná lithium ló burú jù kò ní ijó búlábúlábúlá bí tí epo rọ̀bì epo petro ṣùgbọ́n bó bá ti múná báyìí kọ́lọ̀ ń ṣàánú wa ni lọ́rọ̀ kan aṣáàdúpẹ́ ìjàmbá tó ṣẹlẹ̀ ní Niger State kò ṣẹlẹ̀ ń Kogi o wọ́n sì jìnnà síra wọn ẹjẹ́ á kó mbẹ́ o ẹjẹ́ á wá dé ọ̀dọ̀ ká tó lọ sínú ti bàbá Ọ̀ọ̀ni àti Aláàfin ẹjẹ́ á dé ọ̀dọ̀ bàbá Ọbásanjọ́ tí wọ́n ti gba máìkì tán gáhùn sókè tán sọ wípé àìní maturity tó nígbà téèyàn ò kọ̀gbọ́n tí èèyàn ò gbọ́n túmọ̀ ẹ̀ náà nù wọ́n lòun ló fà táwọn ò ṣe ojú ṣe Elrufai pé ara candidate tó lè ṣèjọba dáadáa ni mo ní kì í ṣe yẹn nìkan ibẹ̀ yẹn mo ní kì í ṣe bẹ́ẹ̀ nìkan ló ti mẹ́hẹ̀. Bàbá Ọbásanjọ́ ló ní I rejected Elrufai as my successor in 2007 because he needed time to mature pọ́n fún time láti mature èèyàn bá gbin àgbàdo tí ò bá ìgbò ògbókògbò ọlọ́mọ sí kàtà wọ́n lò ní Elrufai mi ò mọ̀ pé èèyàn náà èmi ò mọ̀ pé èèyàn náà tún máa ń ní ọlọ́mọ sí kàtà. Elrufai served as the Director General DG of the Bureau of Public Enterprise BP and later as Minister of the Federal Capital Territory FCT lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu ní 2003 sí 2007 nígbà tí Ọbásanjọ́ jẹ́ president. However, while preparing to leave office nígbà tí Ọbásanjọ́ tó dé ìpẹ̀kun ìrọ̀lẹ́ ìṣèjọba wọn. Wọ́n ní Ọbásanjọ́ supported late Umaru Musa Yar'Adua as his successor, speaking on Friday during the second annual symposium of the Ajibosi platform in Abeokuta, the Ogun State capital, themed Importance of Leadership in Governance. Obasanjo said Osita Chidoka, former Minister of Aviation, had recommended Elrufai to succeed him. Pé ẹ sì gbéjọba fún Elrufai, ẹ̀hún ní kẹ́ ẹ pariwo pé kó dórí àlééfà ṣùgbọ́n wọ́n ní rárá, wọ́n ní Ọbásanjọ́ sọ fún ni wípé Elrufai needed to be mature. Kò tí ìgbò ẹbomirin dáadáa, ó ń hùwà àìgbò. Mo rántí bàbá wa Orlando. Màmá mi má ṣe bá mi jà o tí mo ṣe sá igbó o. Táwọn fi ṣe ìṣe àgbò, kì í ṣe pé wọ́n sá igbó. Ọ̀pọ̀lọpọ̀ mọ́ rò pé Orlando sọ pé àwọn sá igbó. Màmá ṣe ló yà mí lẹ́nu tí mo sì ṣe sá igbó o. Ọ̀túnla náírà 6 o, ọ̀la náírà 12. Òní 40 náírà ò ló mú mi ṣe sá igbó o. Iye mi màmá bínú o, mo ṣe sá igbó o. Iye mi má bínú o, mo ṣe sá igbó o. Wọ́n sọ ìtàn tó rọ̀ mọ́ pé ọmọbìnrin kékeré kan tí ò tí gbó bí ọmọ 13 years ọkùnrin kan fún lówó pé ọ̀la náírà 6 o, ọ̀túnla náírà 12 pé owó tó ń fún mi ó yá. Wọ́n ní ló bá fẹ́ lẹ́fọ̀kùnrin pé ó dìbẹ̀ o. Wọ́n ló gangan ló gbà fọkùnrin yẹn ló wá ń padà sọ fún ìyá rẹ̀ wípé iye mi má bínú o, mo ṣe sá igbó o. Ẹ̀rì gbọ́ interview yẹn. Ó ní Elrufai ò tí ì gbò. Àbá tún fi yẹn gba time ìyún tún bọ́rìn sí àwa máa ń yà lọ́tún ló sì ní kó lè ya náà ní o. Ẹni tí dátà bá já tán máa àdúrà là ń gbà fún yín. Ọlọ́run ó mú inú
kúrò nínú kàtígórì tí wọ́n mọ̀ wojú fóònù tàbí tí wọ́n pa dátà. Ọlọ́run ó ṣe dáadáa fún yín. Orí ibi tọ́lọ́run ti gbé wa kọjá ní rìvásì padà abẹ́ o. Àdúrà tiwa ni pé kọ́lọ́run mẹ́yìn tẹ̀sí wà ń bẹ torí different time lóníkálùkù ní o. Kọ́lọ́run mú yín kó mú yín gan-an tó bá lè mú yín ṣáájú tí a káà náà torí ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì ni o. Èèyàn yín padà ẹ̀yìn o. Iwájú lọ̀pọ̀ ẹ̀bì ti ré sí o. Ẹ̀yin tí dátà já tàn mọ́ Nàìjíríà ní ìsìn àmọ́ o. Ṣùgbọ́n àárín nǹkan kan ṣe sí àdúrà là ń gbà fún yín bọ́nà wọn mú yín kúrò ń bẹ̀. Ọlọ́run ọlọ́jọ́ òní jọ o. Ogun àti complain data ó yé o. Àwa náà mọ̀ o. Ṣùgbọ́n àrùn ogun ẹ̀ ṣiṣẹ́ àlẹ́ torí ẹ̀ reverse. Ìwọ ọlọ́njọ́ ọ̀nà àánú rẹ àtòrí ọ̀fẹ́ rẹ bá wa mú wọn sún síwájú. Ààyè kan làwà wà wọ́n lè làwà sáà bá wa mú wọn sún síwájú. Àṣẹ́gun kò yí padà Jésù Olúwa wa. Àmì ń dìé mọ́ complain data mọ́. Ọlọ́run ó ṣe ẹ nígbàgbọ́. Ẹ já wa kó ń bẹ́ o. Ẹ já wa lọ sínú ìròyìn tí ọmọ tẹ̀lé o lórí ọ̀rọ̀ wípé wọ́n yọ service chief wọ́n gbé lọ́mọ Yorùbá lọ́wọ́ wọ́n sì oríṣiríṣi ọ̀rọ̀ nẹ́tíwọ̀kì ń jápọ̀ àwọn èèyàn ń sọ̀rọ̀ gan-an níjọba náà bá ní ó dá o. Àwọn tó ń sọ fún yín for the opting time wípé kì í ṣe torí ọ̀rọ̀ pé wọ́n fẹ́ gbàjọba wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ààrẹ Tinubu wípé ààrẹ ló láṣẹ chief commander àbí commander in chief of armed forces pọ́n náà láṣẹ láti yàn yín àsìkò sì ti tó ní làwọn èèyàn wá ń bí wọ́n pé kí ló dé tẹ́ ẹ̀yọ́ wọn gbà tójú ogun lè tán pọ̀ ọmọ Nàìjíríà ṣé ìtumọ̀ ẹ̀ ni pé ẹ̀ ka ọmọ Nàìjíríà sí ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ dórí ọ̀rọ̀ pé wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ yín òótọ́ ni o kì í sóòótọ́ ẹ bẹ́ẹ̀ jáde ẹ̀yin náà ní kì í sóòótọ́ ó sì wá jẹ́ táìmù yẹn lè wá yọ ní kàlẹ́ndà yín wá bọ́ sí alumanaki ṣùgbọ́n bó àlá ló ń lọ́rọ̀ sọ pé a ti gbọ́ ti ọ̀gá àwọn àbí tanran bọ̀dà báyọ̀ ṣùgbọ́n òun náà fẹ́ sọ̀rọ̀ ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ ti ẹ̀ náà ẹ̀gbọ́n ṣùgbọ́n á gbé bá a bá ti wá dé lọ́dọ̀ rẹ̀ á wà á tẹ́tí arákùnrin kan sí i ó gbé wa débẹ̀ gan-an bí ìgbà tí Dr. Yusuf sọ̀rọ̀ lánàá ṣùgbọ́n ọ̀nà mélòó tún ló fi gbá débẹ̀ ẹ bá ń tẹ̀sí pápápá àrùjọ mùsùlùkù àtótónu kéékèèké láàrin òṣèṣì láàrin kó má bàa pẹ́ n ò ní pẹ́ mo promise yín ó yá ẹ̀ sùn lẹ̀. The president makes decisions that are appropriate to assist him in delivering on the promise to the Nigerian people. And so whatever decision he makes, he has the wisdom, he has the foresight, and he believes that the structure is necessary. And I think people should get to familiarize themselves with one thing, that the executive branch of government is not built to be stagnant. At every given time that the president feels he needs to restructure, not just the security architecture, but it can be the cabinet or any other area of government that he needs to restructure. You can see that from when he took the oath of office from 2023, he has been taking this type of decisions, bold and courageous decisions necessary to put Nigeria on a better trajectory. And so we welcome that development. And I believe that the Nigerian people will see more of these positives in the coming days. The decision, I cannot confirm for you whether it has to do with coup or no coup, because when the president changed ministers, was it because there was coup or no coup? When the president makes the decision, he makes the decision because he thinks that is necessary to put the country forward. Tẹ́rí bẹ́ẹ̀ bá mọ irọ́ pa láyé yóò parọ́ tí yóò fi múra rẹ̀ náà ni àwọn èèyàn ń sọ̀rọ̀ ẹnu pàápàá jùlọ ti bọ̀ aláìnú àwọn agbẹnusọ ààrẹ. Ó ní òun ò lè confam pé òun ò lè deny ẹ̀ òun ò sì lè confam ẹ̀ bóyá kú ni ọ̀nà ó kù ṣùgbọ́n yẹ kó lè confam ẹ̀ náà. Lóòótọ́ agbẹnusọ ààrẹ ni ọ́ ṣé bí n tí ààrẹ bá sọ wọ́n ní tán bá fọ́n sínú fèrè ní ìfọ̀n fèrè ń fọ́n jáde ní wèrè ń fọ́n jáde nígbà tó ti jẹ́ buwala ṣùgbọ́n ààrẹ ti sọ̀rọ̀ àwọn defense náà ti sọ̀rọ̀ wípé kò sí ní tó jọ ń tẹ̀mí expect buwala kó wá sọ ibi tá ti máa ń múra wọn rèé o wọ́n ti gbàgbé pé báwọn ṣe gba degree nínú sọ̀rọ̀sọ̀rọ̀ náà èèyàn kan náà gba degree nínú gbọ́rọ̀gbọ́rọ̀ àti fi ṣe lecture gbọ́rọ̀gbọ́rọ̀ àti sọ̀rọ̀sọ̀rọ̀ mo sọ pé gbọ́rọ̀gbọ́rọ̀ lọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà lọ̀gá buwala kì í ṣe Tinubu ààrẹ ọ̀gá ààrẹ ti jáde presidency ti jáde defense ti jáde ní army wípé kì í ṣe nítorí kúùpù ni wọ́n ṣe mú àwọn army yẹn pé kò sí ní tó jọ ìdìtẹ̀gbàjọba ìwọ wá jáde ní ìsìn tàbí lípa rẹ̀ ló ránṣẹ́ ó wá lò lè confam tọ́gà rẹ̀ sọ ń tó ń sọ fún anu pé you cannot confirm it or deny it ó wà láàrin méjì ìwọ sì lágbẹnusọ ààrẹ sì ti sọ̀rọ̀ iléeṣẹ́ ààrẹ ti sọ̀rọ̀ pé kò sí ẹjọ́ wà ńbẹ̀ náà ni o pé kò sí ní tó jọ o kì í ṣe kú kò sí ìdìtẹ̀gbàjọba o ìwọ wá jáde ní ìsìn
Oani, you cannot confirm it or deny it. Ṣé ẹ rí pé àwọn gangan náà wà ní denial? Ẹ jẹ́ á kúrò lọ́dọ̀ rẹ̀ jàre, ẹ jẹ́ á dé ọ̀dọ̀ ìkànnú àwọn àgbà lecturer yìí. Tán náà ti wá sọ wípé àwọn tán jẹ́ lecturer gan, tọ́mọ àwọn bá fail, tí kan náà student àwọn bá fail in school. Àwọn yìí torí ẹ̀ káwọn láwọn ó tì mọ́lé. Pé ọ̀rọ̀ tí defense headquarters sọ yóò yé àwọn Nàìjíríà. Sárùmù jẹ́ náà fẹ́ mọ́ lò fáwọn Nàìjíríà ní ẹ bá ń tẹ̀ wọ́n sí léraléra, ọ̀rọ̀ wọn make sense òmúyẹ̀sì wa. I must say, I think I read something from the military headquarters saying, oh, the 16 people who are reported to have been arrested because of some rumored coup was because of some lack of career progression on their part and this and that. I couldn't understand that. I'm an academic. If I teach a student and he or she is not doing very well in my class, I don't detain him. I don't jail him or her. I don't send him out to detention because of his or her lack of ability to understand what I'm teaching or to grapple with some fundamentals. No. So that is why, so in other words, what came out of the military headquarters that I read doesn't really help people who have given themselves to peddling the rumors that whatever happened was because of the one of the spokesperson of the president did put out a statement informing us of that sweeping change. But then, quite interesting, I want to say, well, that there is a whole lot of information contained in exactly what was not said. And that's because, well, a couple of, just about a week ago, well, talking about the 4th of October to be precise, well, there was that information that did come out from the Director of Defense Information about some very senior military officers not being very happy with proceedings. Particularly, it was said that it was about they were disgruntled about the examinations and not passing examinations, and then somehow, well, some people thought that they needed to be questioned for it. Well, Nigerians didn't really buy that, and a couple of days later, well, we heard about there were actually reports about strike. I beg your pardon, about a coup, and sort of since then we've had a very, very agitated military sphere with lots of people asking questions, and the changes today somehow you want to say perhaps confirms those rumors or perhaps reports of perceived coup. Well, for the military, well, they have sort of handled it well by not putting out too much, although, like I said, well, some of the information not revealed were actually what indeed really bothers lots of people, were how, would some officers be facing court-martial just because they were aggrieved with some specific situations. Now, press the rewind button. Well, 2 days ago, well, we heard about some attacks also in Borno State and then Yobe State. Well, that also sort of hit up the security atmosphere with the governor of Borno State coming out yesterday to make very, very strong words, and indeed coming out to even ask people to go out and defend themselves. Charles, the question lots of Nigerians are asking right now is, what exactly is the motive of this sweeping change? Is it about regime protection, or perhaps to take adequate measures and indeed enforce Nigeria's security architecture? Right. Well, quite unfortunate, you want to say, if it's about strengthening, though they might have told us it's about strengthening the security architecture, but for months, for years, Nigerians have complained about the state of insecurity, and we didn't see these changes. And so lots of people are beginning to look towards the latter. Perhaps this was something that did have to come out from the presidency for sake of regime protection. Right, okay. Perhaps, well, maybe the presidency has seen enough to have some faith in him to now begin to take that position. Interestingly, the post of the Chief of Defense Staff, like we all used to say, is about it's a diplomatic position. Well, most of these positions, by the way, are appointments, and so although the president has the prerogative to appoint whoever he wants to appoint, but then he must, have some people who are definitely going to fit the shoes. Well, first of all, the person has to have a very good understanding of what it takes. Right. For example, for the Chief of Army Staff, lots of times it comes from the infantry or perhaps from the armor regiment, and then also for the Chief of Air Staff, most times it's always given to one of the most senior pilots, and then for the Chief of Naval Staff, it must be somebody who is very, very familiar with naval operations, must have captained some of the major vessels, and so that's exactly what we've seen. These persons are some of the best or some of the most senior officers in this country, most of them from the 39th I'm trying to get that exact words, but then the most important thing is for Oloide, he now gets to combine his work not just as a military man, with a whole lot of diplomacy. He's going to be relating a whole lot with the Sahel, other countries in Africa, like what we saw the former Chief of Defense Staff, Christopher Musa did do. Okay. ó rẹ káàbọ̀ padà méjèèjì lẹ ti gbọ́n yan wàhálà sọ tiẹ̀ arákùnrin náà sọ tiẹ̀ ṣùgbọ́n arákùnrin ó make sense létí mi ju ti wàhálà lọ ta lè sí ó gbè tẹ́lẹ̀ bí òsèlégbò ẹ mọ̀ jẹ́ àpẹ́ ẹ mọ̀ bá ń foyé gbé o ẹ mọ̀ gbàgbé program tòní opinion poll ewu kí ni ká yọ kúrò ní ròyìn yìí ẹ mọ̀ gbàgbé kan
lójúmọ́ ni o àìṣe prógráàmù mélòó rí kan nìyí o kì í sì ṣe prógráàmù ròyìn nìkan ìdílé aláyọ̀ gbogbo tẹ́ ẹ bá fi ayọ̀ ìmọ̀ràn ẹ fi ìfẹ́ kẹ́ ẹ fi gbà wá mọ̀ràn àwa náà fìfẹ́ dá yín lóhùn kò sí ìbéèrè tó wà tí ò ní dáhùn. ó dá ọ ẹ̀yà wa lọ sílé ìgbìmọ̀ asòfin House of Rep níbi tó ti sọ wípé lórí ọ̀rọ̀ pé wọ́n fẹ́ designate Nàìjíríà yìí pé àwọn kọ́kọ́ ti ẹ̀ bá ààrẹ Tinubu yọ wípé wọ́n yọ orúkọ Nàìjíríà kúrò nù ìwé burúkú instead kí orúkọ wà nù ìwé wípé wọ́n orílẹ̀-èdè tí wọ́n ti ń ṣe money laundry jù wọ́n fi Nàìjíríà sí wọ́n wá ní kò sì sẹ́yìn wípé ìjọba Nàìjíríà gan wọ́n ní wọ́n ń ṣe yán bí ọkà wọ́n ní wọ́n gbé ìgbésẹ̀ ó kàn dàbí wọ́n ṣe ń pa àwọn èèyàn lọ nísìn tí wọ́n fẹ̀sùn kan ìjọba wípé wọ́n wà complicit wọ́n ní bọ́ sí fẹ̀sùn kan ìjọba ńgbà náà nìyẹn ìjò ń gbówó mi ọ̀kẹ́rẹ́ ń gbé billions eku náà ń gbé tiẹ̀ ẹ̀rí nǹkan kan ṣe sí ẹ̀rí èèyàn kankan mú àjọ EFCC wà bẹ́ẹ̀ ICPC wà bẹ́ẹ̀ kò sí kẹ́ẹ̀rí èèyàn mú ẹ̀rí èèyàn kan báyìí mú nínú àwọn tí ń ṣèjọba tán ní ejò gbówó jẹ lọ́dọ̀ àwọn ajẹ́pẹ́ yìí náà mọ̀ sí wọ́n nítorí ẹ̀ náà ṣe fi ìjọba Nàìjíríà sí ṣé kò wá máa jọra wọn báyìí lórí ọ̀rọ̀ ti genocide ṣé kò ní dàbí ọ̀rọ̀ from fry pan to fire ẹ̀ ń dunnú wípé gbajúgbàlù wípé wọ́n ti yọ orúkọ yín kúrò ní designated kìíní kan money laundry eléyìí tán genocide ńkọ́ ṣé kò dàbí pé ń wòran àwọn èèyàn ti ẹ̀ sọ wọ́n nítorí ẹ̀ náà làárẹ̀ Tinubu ṣe rìsọ́fù wọ́n ló wà lára ẹ̀ mo ní gbòòrò tó bá wà lára ẹ̀ ìgbà tán ti pa àwọn èèyàn yẹ wá tàtàn pa àwọn èèyàn Plateau ìgbà ẹ̀ ló yẹ kán ti sọ pé kán ti ṣe àyídáyídá ṣùgbọ́n lọ́rọ̀ kan ibi tá a ti ń sọ yún lọ́wọ́ náà ní ilé ìgbìmọ̀ asòfin ti fẹnu sí wípé ilé bring the violence tó bá fi lè pàpà fi Nàìjíríà sí country of particular concern. Ta ló ń sọ̀rọ̀ yìí? Ogewu ló ń sọ̀rọ̀ yìí, fídíò rẹ̀ wà ṣùgbọ́n torí time. Ó ní at a high-level meeting during a delegation visit to Washington where the matter was discussed. Ó náà lọ bẹ̀. Wọ́n meeting yẹn mo ló ti ẹ̀dá àbí ká gbọ́ ẹ̀jẹ̀ akúkú gbọ́ ká mọ̀ wulẹ̀ sọ̀rọ̀ lé lórí kó fẹnu ara rẹ̀ sọ ẹ̀ bá ń tẹ̀ sí káwọn tó mú bọ̀. We were in the US sometime this year, April to May. And then we had to visit some of these, both their own law parliamentarian capital, and then had some engagement with some of their also congressmen, like Congress Smith and others. And then from there, we proceeded to Department of State as well. And in one of the meetings in the Department of State that was really very a tough one and then a crucial one, this issue popped up. Because we saw some of these things on the plan right from time. And in the wisdom of our speaker, Right Honorable Tajudeen Abbas, he established that US-Nigeria parliamentary group that we all embarked on that journey just to have that relationship. And then this issue came up. And added to it, they said, oh, our soldiers are not professionals. They have our innocent people killed for nothing and all of that. And then I told them, I'm very happy to be here. That position was being expressed by US parliamentarians. Yeah, not US Parliament alone, both at the Department of State. And this comprises of some of their high intelligence officers and some of their Department of State workers. It was a very, in fact, the Deputy Assistant Secretary of State, who was here before in Nigeria as one of the diplomats, he was in that meeting. And I put it across to him. I said, you know, some of these things are not true. Even saying that Mr. President Bola Ahmed Tinubu is not doing anything about insecurity is not true. Because these things were written and they were presented before us. And I gave them analysis. I said, number one, when we got inaugurated, we swing into action. After swung into that action, what did he do? We invited all these service chiefs. In the wisdom of the president, he brought in capable hands to handle the security affairs of the country. And then when we brought them in, and then we interact with them, we tell them, tell us what is really happening in security out there. Why are people still dying? What is really, and they open up to us. And then after that, we embark on oversight function to go and see things. No. When you say they open up to you, what were the things that were revealed? Well, some of these things, of course, they are not things we put on the public domain. But one of them, of course, were the well-being of the soldiers. People who are battling these insurgents, and then these terrorists. You need to see how they were living, their families. It's pitiable. So when we went around, we saw this, we came back and submitted a report. Immediately, we didn't stop there. We take it up. And the president graciously said, what shall we do? And we said, we need to give these people what is needed to carry out their duty. Now, before we make progress on that, doesn't that then suggest that you should be listening to the US parliamentarians? Perhaps they have intelligence when they say to you that our soldiers are not professional and that they carry out. Yes, I was coming to that place. Okay. Why I explained to them that they were very wrong
in whatever they are thinking. It was the intelligence they gather. Now, after this supplementary budget that Mr. President came here, half of it, more than half of it, went to the security sector, just to make sure that Nigeria recorded and have peace. Now, one of the results we had, you could notice that the usual constant bomb blasting, EID explosion, and all of that reduced drastically. They took on these insurgents right at the northeast, and they were driving them away. You see them moving to other states like Plateau, coming to the north, middle belt. This was what was happening. And then when Mr. President did this, and they said this, and one of them said, oh, in one of the operations in Kaduna and Sokoto, that civilians were killed, and that they saw it, and it is wrong, it's unprofessional. And I put it to them, I asked them a question. I said to one of them who was ahead of one of the security sector in the US, I said to him, I said, I want to ask you a question. With your training, if you identify terrorists and you know their movement, you have their locations, and you kept seeing these people who portray as if they are innocent, being the one supplying them food, being the one asking them the time to, telling them when to move, how to go, how do you tag these people? And these same people are killing the innocent, we innocent people out there. He said, they need to wipe them out. I said, that is what our soldiers did. Oh, he said, we are sorry about that. We never had this. I said, these are some of the operational guide that comes in operations. And these things are not in public domain. If you seek to know, why don't you also contact our parliament? Some of the things your parliament wrote, we saw, are not to like the lay law. We took it on with them. The lay law prohibits them from selling even some of their security gadget to us. And I said to them, it is not by designating Nigeria as a country of particular concern that we solve our problem. What we solve our problem is for us to have symbiotic style of living. You share intelligence with our government, we share with you. There is something we have, you don't have. And there are things you have, we don't have. So we share in that, and then we'll be able to get to nip some of these issues. And secondly, I told them, I say another thing you will help us with is to also help us with the intelligence on the sponsor of this terrorism. Now, coming to the religious aspect, I told them it is not a religious thing. It's beyond that. There's religion in it, there's ethnicity in it, there is political in it. I told them these are things that they don't know. So you don't generalize it that this is what they put to us. One of the speech of someone, one of the clergy, both Muslim and Christian that came to testify, I say, what did they know? Just like we sat down, I had engagement with those religious bodies head, their commissioner, from their chairman to their commissioners. And then we discussed, and I asked them, what can these people tell you? We are the one making the laws. Èmi kàn rò pé n ta lo 1 minute lọ́dọ̀ rẹ̀ ni o, àṣẹ bí gan ni ẹ̀dọ̀kí ọ̀rọ̀ wà láti April ọdún iná tiẹ̀ ti ń fa kínní. Ẹ mú fi wá sórí category of concern of ẹ fi wá ẹjọ́ sẹ́yìn náà sáwọ́ ẹgbẹ́ ọgbọ́n tó sọlẹ̀ wọ́n lọ USA ní April wọ́n sì gbà pé USA ní intelligence ju àwọn lọ wọ́n ń bẹ̀bẹ̀ intelligence lọ́wọ́ USA èyí tẹ̀ ń bẹ̀bẹ̀ intelligence USA wá ń sọ ìṣòro yín fún yín èyí náà wá lọ ọbẹ̀ èyí tẹ̀ ní intelligence tì yín ẹ wá lọ ẹ wá ní kò rí bẹ́ẹ̀ wọ́n ní àwọn ilé ọmọléeṣẹ́ ológun yóò wà professional mi ò tiẹ̀ gbọ́ tẹ́lẹ̀ wọ́n túra wọn ta imagine ọ̀rọ̀ yẹn wọ́n náà wọ́n àbẹ̀sẹ̀ professional ẹ̀yẹ́ rẹ̀ kọ́sẹ́ wọn láwọn kùrúùtù lẹ kó jọ síléeṣẹ́ ológun abálájọ wọn láwọn fẹ́ rè jàǹbì kan àwọn fẹ́ rè pa àwọn bandits àtàwọn agbésùnmọ̀mí àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ àwọn aráàlú náà ń pa àbẹ́yìn ògbà yóò fẹ́ tó ìròyìn 3-4 tó gbé tí iléeṣẹ́ ológun ojú òfurufú tán sì gbà tán kọ̀ǹkọ̀ tán sì tún tán agree pé lóòótọ́ ni o ẹ kúkú bẹ̀bẹ̀ kan ẹ̀pù yín àsán tí ń fa ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́ wọ́n tún tanu àbùkù bá rẹ̀ Tinubu wọ́n ní ò ṣe nǹkan kan ẹ tún jiyàn bẹ́ẹ̀ ẹni rán ni ó ń ṣe nǹkan ṣùgbọ́n mi ń wà ẹ padà wálé ẹ wá ròyìn fún ààrẹ Tinubu ṣe wà gbégbèsè wọ́n wá ya owó tabua fún àwọn aráabí ṣé wọ́n ṣe nǹkan náà ló jẹ́ kí wọ́n lé ọ̀gá wọn kan dànù ní ìsìn kan fẹ̀lòmíì sí kí lẹ̀ ń ṣe táwọn ọmọ Nàìjíríà ò rí tán ń pààyàn lójoojúmọ́ ẹ̀yin náà sì ń gbà lọ nínú ọ̀rọ̀ ẹnu yín bọ̀ aláàsọ gbogbo yín lẹ̀ ń sọ wípé wọ́n ń pààyàn nígbà tọ́rọ̀ genocide ṣẹlẹ̀ wọ́n ń pààyàn ṣùgbọ́n kì í ṣe kìrìsìtẹ́nì náà ń pa ṣùgbọ́n ẹ sì ń gbà pọ̀ ń pààyàn ẹ sì lẹ̀ ṣe nǹkan ẹ rí pọ́n ń takò ara wọn wọ́n ń takora wọn ẹ gbà pé ẹ ń jiyàn pé wọ́n pa kìrìsìtẹ́nì kan náà ń pa pé ṣùgbọ́n wọ́n ń pa gbogbo ọmọ Nàìjíríà ni inú tó fẹ̀ lójújú wípé wọ́n ń pa kìrìsìtẹ́nì nìkan lọ ìtumọ̀ ẹ̀ ní wípé n tí USA ń sọ ẹ mọ̀ páwọn ará bíbọn ṣe ń reason bó láfíríkà ṣe ń reason náà àwọn táwọn ń lo ìbò yóò yẹ ọ̀rọ̀ tí mò ń sọ yóò yẹ ṣé ẹ rí òyìnbó máa ń ṣe calculation ni kì í ṣe gbogbo bá ṣe máa ń ṣẹ́jú pa ìta máa ń rò pé kéèyàn mọ̀rọ̀ sọ nìkan lèèyàn fi máa ń sòótọ́ irọ́ wọ́n mọ̀ ju àwọn question kan sí ọ wọ́n sì mọ
bó ṣe yẹ kó dáhùn body language yẹ bó ṣe yẹ kó rí bọ́ọ̀ bá ti dáhùn bẹ́ẹ̀ tó kàn ń rojọ́ wèrè kò rí bẹ́ẹ̀ tó kágídí borí àwọn èyí fagídí ṣe nǹkan o kàn sọ fún wọn straight báyìí ló ṣe rí tó o dẹ̀ ṣẹ́jú sí tó o sì dúró lórí ọ̀rọ̀ rẹ̀ wọ́n gbà ọ̀gbọ́n. ayé àmì náà sọ ó ní ìgbéraga wà lára àwọn ará bíi ó ní wọ́n invite àwọn kìrìsìtẹ́nì wọ́n tún fẹ́ gbèbè sẹ́ pé kán invite àwọn mùsùlùmí kán gbọ́ lẹ́nu wọn directly àwọn tí nǹkan ṣe tán mọ́ ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀ àwọn náà wọ bàtà ló ń dáhùn wípé what can these people tell you kí náà mọ̀ what do they know ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nǹkan ńkọ́ tẹ́ ẹ ní intelligence tẹ́ ẹ ń bẹ̀bẹ̀ intelligence tẹ́ ẹ tún fi arrogance tẹ́ ẹ tún fi sí. mo ti ẹ̀wà gbọ́ wọn náà ń lé ẹ̀mí arákùnrin bàbá tí ó fi bí wọ́n ṣe ń pa àwọn èèyàn ní Benue pásítọ̀ yẹn wọ́n náà ń lé ẹ̀mí ẹ̀ kiri o mo rí inú pépà lónìí o mo ní tẹ́lẹ̀ ńkọ́ àwọn gan ti sọ wípé òun ò rán wọn ṣùgbọ́n náà ló tún kébẹ̀ àyàrí síta báyìí pé wọ́n ń lé ẹ̀mí òun kiri pé òun tú àṣírí wọn o ẹ̀yin wá lẹ́yìn lẹ̀ ń ṣòfin sí ẹ̀yin tán ń ṣòfin náà pa ni tẹ́ẹ̀sì lẹ́yìn lẹ̀ mọ̀ àwọn tán pa fámìlì wọn tán ń sin àwọn èèyàn lójoojúmọ́ rófin ṣe kán mọ́ pa wọ́n mọ́ rófin bá nà án wọ́n sì pa àwọn èèyàn ní Borno lánàá tí gómìnà wọn sọ wípé ẹ dìfẹ́ǹdì ara yín jàre kẹ́ ẹ bá mọ̀ wípé àwọn ará bíi tí ò bá tí ì kàn wọ́n mọ̀kànmọ̀kàn sí lóye kan yóò tó kàn wọ́n yóò sì kàn wọ́n heavily ni ṣé bá ti ń kọ lẹ́tà sí ẹ ebi ìkànnù wọn lọ́mìkà kan Kogi ló sáré lọ lẹ́gbẹ̀ẹ́ máa sòfin tó ní wọ́n ti fẹ́ mọ̀ pa àwọn àná ní gbogbo ọ̀rọ̀ àṣàdànù ọ̀rọ̀ tó dà lẹ́yìí o mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ ní kẹ́ ẹ lè mọ̀ wípé wọ́n nínú tán ń rò ṣùgbọ́n láti April ariwo yẹn sì wà lórí wọn a sì dúpẹ́ wípé Ọlọ́run lójú orí bẹ́ẹ̀ tí ìbá ṣe bẹ́ẹ̀ àsántì ẹ̀ ti lọ USA àsántì ẹ̀ ti fẹ́ dominó ìjì wọn ti fẹ́ dominó àgbọnù ọpẹ́lọpẹ́ Ọlọ́run ló lọ́rọ̀ yẹn sì rinlẹ̀ dáadáa abájọ nígbà tí mo ti rí Sultan of Sokoto tó náà dá sí tó lẹ́ẹ̀mẹ́rin jáde ẹ ṣe kìíní kan ẹ lọ àṣírí wọn tú lórí social media ló tún wọn láṣìírí àwọn amùsùsìkà àwọn amukùnmẹ́kọ̀ọ́ ẹ̀dá orúkọ tó bá wù yẹn pé wọ́n bá ń fi sínú comment section apẹ́ lórí ilé yẹn mọ́bìnú ó necessary ṣé inú eléyìí nígbà tá àdìtámì pa máa pẹ́ lónìí ní ìsìn táwọn èèyàn bá wá tún complain apẹ́ ṣé kò tó kéèyàn pẹ́ lórí eléyìí. Ona let's buy Ooni, it is not by designating Nigeria as a country of particular concern that will solve the problem, he said, adding that such a move gives room to so many atrocities that will be carried out. He added, Ogeu urged the USA to ensure closer intelligence sharing, the cooperation rather than punitive labeling. Oda bóyá yín lẹ fún wọn lówó satellite, àwọn share intelligence pẹ̀lú yín. Àwọn ni yóò bá yín mójútó country. Kó sí tó kan USA pẹ̀lú yín agbára tán níná ń lò lòdì sí yín àwọn ọmọ yín ló sì rèé fẹjọ́ yín sùn satellite tí yín kílẹ̀ fi ṣe ó ti já dànù kán máa share intelligence pẹ̀lú yín kán wá help yín náà tẹ́ ń bú. Wọ́n ń gbèjà kìrìsìtẹ́nì ní interest tí wọ́n náà ń gbèjà torí mú ẹ̀sìn kìrìsìtẹ́nì ní bàdà ń bẹ̀. Interest wọn ni kì í ṣe pé wọ́n fẹ́ máa kọ́ yín ní tẹ́sì ìgbésẹ̀ tán fẹ́ gbé wọ́n bá forúkọ yín sínú kinní wọ́n sáàrì ìdélù yín wá tilẹ̀kùn lù yín pa ẹ mọ́ wà kó bá wọn nìtúmọ̀ gbèsè yẹn àwọn tó sì bìlíìfù nínú tí USA bá sọ àwọn kọ́ńtírì yòókù náà ẹ̀sìn mọ̀kan máa tẹ̀léra wọn ni USA ó wà fi èèyàn kan sínú particular kinní tí Canada náà sì ti ń pe àwọn olóṣèlú Nàìjíríà lórúkọ pé agbésùnmọ̀mí nìyẹn ṣé UK náà ni yóò wà lájú rẹ̀ lẹ́wù pé ìlú tí USA fi sí particular concern lòun wà mọ́ sí yànfùyànfù pẹ̀lú gbogbo wọn in fact so iṣẹ́ bí USA ẹ̀yin ni kẹ́ ẹ mú ṣẹ́ṣe lójú páálí ǹjẹ́ yìí tí ẹ ti dáàbò bá wọn mọ̀ ìlú yín rí iṣẹ́ gbogbo narrative political kìíní lẹ́bí ń ṣe kiri ẹnu ẹlẹ́wà yẹn from fry pan to fryer lọ̀rọ̀ yín ò já sí ẹ jẹ́ àpò ń bẹ́ o. ó ibi awíládé ọ̀rọ̀ búṣọ ẹ̀rí pàpẹ́ rárá ẹ jẹ́ lọ sọ́dọ̀ ìfàǹfàtàn tó fẹ́ mọ́ fà Ooni of Ife ò complain Aláàfin ò complain ibi pati ọlọ́jọ́ bí bàbá Ìjẹ̀bú tó ń ṣe 98 tó ń bá láyọ̀ ọ̀yọ́ ibẹ̀ láti rí hàn ààfin ni Ooni of Ife ní chairman of the kìíní hàn náà gba máìkì hàn náà ń pè àwọn ọba yòókù wọ́n sì dórí ọba Aláàfin wọ́n pe ọba Aláàfin wọ́n sì nìkan ṣe vote of thanks nígbà tí àsìkò rẹ̀ dé náà bá sì fún ọba Aláàfin ní máìkì o làwọn èèyàn bá tún gbé parí náà bá tún bẹ̀rẹ̀ wàhálà torí nígbà kan fún ọba Aláàfin ní máìkì àbí ká kọ́kọ́ wò ká tó sọ̀rọ̀ lé lórí
ẹja àwẹ̀ náà lè ti rí tẹ́lẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ wà lórí ẹ̀ ẹ bá ń tẹ̀sí ẹja àwọ̀ díẹ̀ ń bẹ̀. òun náà lè rí yẹn kì í sọ̀rọ̀ wọn la fẹ́ gbọ́ akànfẹ́ kẹ́ ẹ rí sí ìyẹn ni ẹ máa bá ń pílẹ̀ ẹ̀ka máa sọ̀rọ̀ lé lórí ẹyẹ yẹn mi mo ní ìdí understanding yín lórí ọ̀rọ̀ Aláàfin àti Ọọ̀ni of Ifẹ̀ yìí àwọn tí ò fẹ́ kíjà parí àtọmọ Ifẹ̀ àtọmọ Ọ̀yọ́ àwọn kan wà tán fẹ́ kíjà parí tán sáà fẹ́ kó jẹ́ pé ojoojúmọ́ ariwo ṣùgbọ́n kí n tún tó sọ̀rọ̀ ẹ jẹ́ n kọ́kọ́ fi fọ́nrán kan yìí ẹ bá ń tẹ ibi tí Aláàfin ti wo aṣọ Ṣàngó aṣọ pupa. Aláàfin ni Ṣàngó Ṣàngó ni Aláàfin bàbá yóò sì pé báwo ni títí Aláàfin ṣe jẹ́ Aláàfin Ṣàngó nínú gbogbo àwọn òun náà lẹ́rí yẹn òun lẹ́rí yẹn o ṣé bàbá lo máìkì sàn fi nǹkan wé àbọ̀ fi nǹkan wé wọn kan ní amọ̀pọ̀ ń fi nǹkan wé máìkì tẹ́lẹ̀ ṣùgbọ́n kò yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀ fún Ọọ̀ni of Ifẹ̀ sọ́ọ̀ni wà ní eléyìí tán ti lo máìkì tán fi nǹkan wé ọ̀rọ̀ ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tán bá sì ti gbàgbé ọ̀rọ̀ Yorùbá ní bàbá gbàgbé ọ̀rọ̀ àná ànírẹ́ni bá ṣe é wọ́n ní kò sí já wọ́n ti ń pàdé ara wọn lẹ́yìn ìgbà tí gbogbo ẹ̀yin mọ̀ dàrú tẹ́ ń sọ sí ń ní wọ́n pàdé ara wọn wọn jà Aláàfin dúró lé jẹ́jẹ́ àyè wọn Ọọ̀ni náà dúró àwọn ọba yòókù náà dúró oníkálukú ọba ní ọláyè wọn kí ló wá dé tẹ̀yìn èèyàn rú kìíní rúgbó ẹni àwọn tó sì dájà alẹ́ lọ́jọ́ sí mo gbọ́ pé wọ́n ti kọjú sáláàfin náà ọmọ Ọ̀yọ́ tán tẹ́kọ́ àwọn gan-an ní kí wọ́n gbọ́pọ̀ ti ń kọjú síra wọn ní ìsìn bá lọ àbọ̀ ẹ fi bàbá àwọn bàbá ilẹ̀ Ọọ̀ni náà owó òsì ló fi fún wọn gbogbo ilẹ̀ ti mọ̀ pé owó òsì ní bàbá èmi ò mọ̀ bóyá ṣẹ̀ṣẹ̀ ni èmi ò mọ̀ bóyá wà spiritual ṣùgbọ́n kí ló dé tẹ́ ń rí ìdí mínísì gbogbo kìíní kí ló dé tẹ́ ń rí ṣé kò sí bàtẹ́ ní rí ìdí mínísì fìlà tèmi gan báyìí o ń tó mú ilé fi ń rí ìdí míní ó ti ẹ̀ dáa torí ń tẹ́ ẹ ṣe fún Sunday Igboho lọ́jọ́ sí náà nìyẹn tẹ́ ń rí ìdí mínísì oríkì ládé àbá sì wà á soríkì ládé ní ìsìn ṣe lẹ̀rù wọn bá yàn àti kí oríkì ládé kán mọ́ sọ pé wọ́n ń bá àwọn kan wí ẹ burú léèyàn o lẹ́yìn tẹ́ wà ń di ọ̀rọ̀ yìí o ẹ burú gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tó sì rẹ̀ mọ̀ pọ̀ ọmọ Ọ̀yọ́ dá ọmọ Ifẹ̀ náà sì sunwọ̀n ẹ sọ fún àwọn tí ò dánú àwọn kìnìún tó ń dá wàhálà alẹ̀ ẹ bọ́n wí o wọ́n bá ti ẹ̀fẹ̀ ẹ̀já àjà ìbí mo jọ ọlẹ́ mo tó yìí kì í ṣerú eléyìí o kì í ṣerú ọ̀rọ̀ ntẹ́mi rí ni ohun tẹ́yìn náà bá rí ẹ sọ sí o a mọ̀ pé wọ́n ní ìfàǹfà tẹ́lẹ̀ ṣùgbọ́n àwọn méjèèjì náà pàdé ara wọn ìsán dìgbò lura wọn ni wọ́n níra wọn sínú ọ̀rínú ròde olùmọ̀ràn ọkàn ẹ̀lẹ́ o èyí lẹ rínú àwọn méjèèjì wọ́n níra wọn sínú tán bá níra wọn sínú tí Aláàfin bá gbọ́ wípé Ọọ̀ni wà níbì kan tán pè bẹ́ẹ̀ ó lè lóhùn lọ tó Ọọ̀ni náà bá gbọ́ p'Aláàfin bọ̀ níbì kan wọ́n lè yíṣẹ́ padà ìtumọ̀ wọn níra wọn sínú nù nígbà tán sì ti kódà kẹ́ẹ̀ná sojú ayé ẹ fi wọ́n lẹ̀ nìkan la rínú ròde yóò mọ̀ bọ́n dá sí ìjà tán bá ń jà nù ara wọn ṣùgbọ́n tí ìta ìwọ̀n ìjà ń ta wọn bára wọn jà wọ́n sì sọ wọ́n láwọn òjà bọ́lọ̀ ń bá lóhùn rínú rẹ jẹ́ káwọn èèyàn náà rọ́wọ́ rẹ wọ́n ti fọwọ́ àwọn méjèèjì ti fọwọ́ ara wọn hàn wá èyí tó gbé máìkì fún èèyàn kò bínú pé ó fi nǹkan bò ó yóò ti mọ̀ ó yóò yíyan àgbàna méjèèjì inú ibi tó sì ti lọ jọba ọba kan náà ni gbogbo wọn máa jẹ o ó yé wọn ju bó ṣe yé a lọ o bọ́ bá fọwọ́ òsì gba nǹkan lọ́wọ́ ara wọn kò sí tó kàn yín bẹ́ o bọ́ bá fi kíní bo máìkì ara wọn kò sí àwọn kan ti ẹ̀ ní hygienic ní pé ó ti ẹ̀dá bẹ́ẹ̀ náà pé bó lẹ́sẹ̀ mọ́ gba máìkì lẹ́nu ẹnìkan tẹ́ mọ́ fi mú ní hygienic náà wà lára ẹ̀ ṣùgbọ́n àwọn ọba wa bọ́n ṣe ń ṣe lu ìfẹ́ náà fi ń bára wọn lò normally máìkì tí chairman àbí nǹkan kan bá lò kò yẹ kán máa gba máìkì ìṣeré fúnra wọn bẹ́ẹ̀ yẹn tó bá dẹ̀ máa gbà náà wọ́n á fi nǹkan bò ó dàbí ọ̀rọ̀ covid wọ́n á fi nǹkan hygienic náà tún wà lára ẹ̀
bẹ́ẹ̀ náà sì ni lórí ọ̀rọ̀ Mike àwọn kan ní bóyá spiritual bóyá ń bẹ̀rù pé Ọọ̀ni lè ṣe àwọn níbi táwọn méjèèjì dé nínú ibi tán wọ̀ mọ́ ibi tán wọ̀ ní ọkùnrin náà méjèèjì kì í ṣerú ara tẹ́yìn dìnà dì fún wọn dira fún wọn àwọn mẹ́sẹ̀ tó ń tẹ̀lé wọn kiri ẹrù pé kí nínú Ọọ̀ni ní tiwọn ebi mo fi fídíò kan hàn yín lọ́jọ́ sí tí àwọn òṣèré kan rè kí Ọọ̀ni ní kinní àwọn gbajúgbajà òṣèré ṣùgbọ́n síbẹ̀ náà àmẹsẹ̀ wọn wà lójúfò wọn morúkọ tó ń pè wọn mo kàn sọ àmẹsẹ̀ ní ẹwọ́n bínú ẹ bá ń lò bẹ́ẹ̀ wọ́n wà lójúfò tí nǹkan gbọ́wọ́lé kíní Ọọ̀ni bá tán ra bàbá wa Sunday Igboho kan bá tán lọ bẹ̀ tán lọ kí Ọọ̀ni tán tẹríba tí Ọọ̀ni gbọ́wọ́ sí wọn lára báyìí àmẹsẹ̀ wọn báyìí tẹ́ bá rí ojú rẹ̀ ó ń wo àwọn onífura wọn nìyẹn onífura Aláàfin ló mú handkerchief fàláàfin báláàfin ṣe máa ń ṣe mí o kì í ṣalákọ̀ọ́kọ́ tèmi ò rí Aláàfin tán fi handkerchief bo Mike nìyẹn nígbà tí ò sọ̀rọ̀ ní bẹ̀ wọ́n fi ń bò ó bóyá ń ríran sí hàn ni bóyá bọ́ ṣe ń ṣe nù ebi ẹni tó jẹ́ Aláàfin tẹ́lẹ̀ tán gbéṣẹ́ ebi wọn ṣe bẹ́ẹ̀ kí ló kàn yín pẹ̀lú bọ́n ṣe ń ṣe ní àjò kan náà jọ rìn wọ́n bá tiẹ̀ máa ṣe ó yẹ kán ṣe ń bò gẹ́lẹ́ kò yẹ kán ṣe ń ta ṣé ẹ rí kálẹ́ni tí ó fẹ́ sọ wípé bóyá wọ́n ti fọ́tọ́ sára Mike àbí ẹ̀rù lè máa bà pé wọ́n lè ṣeun níkà kò ní mú Mike sán mọ̀ pé Ọọ̀ni máa fáwọn Mike ní àbọ̀ wọ́n mọ̀ pé ọwọ́ láti ilé tán ti ń bọ̀ wọ́n mọ̀ pé ọwọ́ Ọọ̀ni làwọn ti gba Mike ní sọ́ọ̀ni ò lè pé anybody pé wá ṣe vote of thanks ṣé bá pọ̀nlé lọ́jọ́ ń fúnra wọn ọba kìíní ọba kejì sọ́ọ̀ni nìkan lọ́ba tó wà ń bẹ̀ so ńgbà tán máa bá tún fún wọn Mike ní ìsìn yìí náà lẹ́ẹ̀tún pariwo àwọn lè kan fún Mike àwọn kan tún pariwo gan wípé Aláàfin lẹ́yìn kan fi ṣe kíní ẹ burú gan o ẹ̀yin gan lọ nìka èèyàn ẹ fi ẹni ẹlẹ́ni ilẹ̀ fi wọ́n lẹ̀ ẹ mọ̀ wo ti jà tẹ̀yìn mọ́ kẹ́ ẹ mọ̀ fi jọ́ọ̀jì wọn wọ́n ti láwọn ò jà òṣìṣì tó kàn yín pẹ̀lú tó ní kálukú gbé kùn ẹ̀fọ́ Ọlọ́run lẹ̀ pẹ̀lú wọn Ọlọ́run la rínú róde àbíbò ìbò lẹ́yìn jóyà rínú róde tí ìróde tán inú lẹ̀ ń wò ń tán gbé síkùn ń tán hàn nífẹ̀ẹ́ ara wọn kí ló kàn yín bẹ́ẹ̀ àdúgbò ti yín àwọn tó nífẹ̀ẹ́ rè nífẹ̀ẹ́ wọn tán wọ́n fi kíní bo ọmọ ní lọ́wọ́ sáà bízì ni bízì lásì ń rí gbogbo kíní wọ́n bá mí náà wọ́n sì ń ṣe tiyan síra wọn wà àríyàn o ẹjọ́ ọwọ́ ẹ̀ fi wọ́n lẹ̀ o ẹjá wà láàfíà láàrin wọn bí nǹkan bá ṣẹlẹ̀ gan tó bá fẹ́ mẹ́ẹ̀ bá bá jẹ́ alálàáfíà gidi àwọn aláṣọ pé ọwọ́ èèyàn jẹ́ agbójú àwọn bó ṣe mọ́ tírìtì èmi náà bí ìnà láwọn mọ̀mọ́ mi àwọn bàbá mi màá ṣe mi séèkì bá mi bá àwọn èèyàn fojú fò màá mọ̀ pé ọkùnrin lóbìn àwọn èèyàn fojú fò àìmọye nǹkan so ẹjọ́ o ẹjá fojú fò ọ̀rọ̀ àwọn bàbá yẹn fi wọ́n lẹ̀ o ọjọ́ ọjà gidi bá dé ká lè rí jà wọ́n ní gbogbo pàdé ọ̀rọ̀ sí òótọ́ ni ìjẹ́ lóyún òsè jà ọjọ́ ọjà gidi bá dé á lè rí jà àwọn jà kò sẹ́ni tó láàrin ìjà ṣùgbọ́n jà tá a lè parí ìjà fẹ́ ìfẹ́ máa ń strength ìjà máa ń strength okùn fẹ́ ni tó wọ́n lè ní mo tún ti ń pẹ́ jù jẹ́ ní dáfídà padà sí ọ̀rọ̀ kan lára ó dáa o àti parí ìsìn o ẹ má fẹ́ máa lọ ẹ lè máa lọ o àti parí rẹ o kò sí nǹkan míì mọ́ mo kàn fẹ́ wojú yín díẹ̀ ni o yóò yá kò ní yẹ́ra àbí ìpàdé lọ́la o God bless you, happy weekend, love yourself and love your neighbor ṣùgbọ́n tí o bá rìn sàn pẹ̀lú rẹ̀ jọ rí gbalẹ̀ sí mọ́nà tán number 1 goodbye.